dá o mo tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní o ìròyìn ọlọ́mọlú ọlọ́mọ ilé ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè fún tòní ení ní ọjọ́ 17 nínú oṣù kẹta ọdún 2025 ṣe dáadáa ni mo bá yín bó lójú ọjọ́ lọ́dọ̀ yóò dá lójú lérèfé abala lérèfé tá a mọ́ gbà wọlé tá a mọ́ yọjú lójú wíńdò náà ni o ọ̀dọ̀ ọmọ Corper tán ló sọ̀rọ̀ sí ààrẹ Tinubu tó ní is a terrible president ibẹ̀ náà lákọ̀ọ́kọ́ yà o ọ̀dọ̀ Sowore ní tààràtààrà là ń lọ tó rà gbọ́ wípé wọ́n ní kọ́mọ̀ ń wá yọjú àwọn ẹgbẹ́ rẹ̀ kan náà wọ́n ní wọ́n ń bá àṣì rẹ̀ wọ́n ń sọ̀rọ̀ òdì sí i. gbogbo àtẹ̀jíṣẹ́ tán fi ránṣẹ́ sínú DM ẹ̀ gbogbo ẹ̀ náà láàmú wa àtàwọn akẹgbẹ́ náà ti ń gbóhùn sókè bẹ́ẹ̀ náà ni àwọn politician kan wọ́n ń dọ́gbọ́n wọ́n fẹ́ mọ̀ lu ọ̀rọ̀ yìí wọ́n fẹ́ politicize ẹ̀ wọ́n ti rí opportunity ẹ̀ mọ̀ pa àwọn máa ń wá opportunity ni láti fi dá sọ̀rọ̀ ọ̀rọ̀ nígbà tó sì jẹ́ pé ààrẹ Tinubu ni ọmọ náà tẹnubà gbogbo àwọn opponent báyìí náà ti ń gbèsè yín ọmọ yìí ṣùgbọ́n ti Sowore lákọ̀ọ́kọ́ fi hàn yín Sowore ní kò níṣó lọ́dọ̀ ọ̀bí tán ní secretariat wọn ní NYSC tán ti sọ́mọ̀ ọ̀nà ẹ̀ pé àwọn òjò débẹ̀ ni àwọn ò ní gbà wọ́n fi nǹkan kan sí. Great to see you. Good morning. My sister, morning. So, I think you will drive. Okay, sir. How far is it from here? Okay. So let's try it now. Were you able to reach them? Yes, I sent a message. Great to see you. Well done. And I think the last time we saw was in Yes. Well done. Well done. So how do we move from here? Okay, she go direct us. Okay. She will direct us. But do you have like a map? The exact address? So we can put pictures at this. Do you know how you can navigate your way from here? Yes. I think she can lead us. Okay, but we should still just have a general idea. AGI, which was actually. ìlọ́yà oníbodè apòmù òun náà lẹ́rìí yẹn wọ́n ti jọ kọ́wọ̀ rìn wípé kò sí tí ó sì àwà lẹ́yìn rẹ̀. ànígbà kí nǹkan ó sì ọ́ àwọn èèyàn tí wàá fẹ́ sọ Sowore di bàbá àṣàlẹ̀ àwọn yúùtù ọjọ́ wo sì ni ààrẹ àná àbí ààrẹ ìjẹta sì là á pè wọ́n ẹ̀yẹn bàbá Ọbásanjọ́ tán ní àwọn yúùtù ń bínú ṣé kò ti wá mọ́ farahàn ṣùgbọ́n àwọn akẹgbẹ́ ọmọ yìí náà tọ́jọ́ ń sáàfù wọn náà ti wá bínú o òun náà wá sọ̀rọ̀ sókè ó gbèsè ọmọ ìlẹ́yìn wípé ẹ̀yìn rẹ̀ ló ń wà torí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jọ ń sáàfù tán ń sojú ayé tí jẹ́ pé wọ́n fẹ́ máa ṣe suffering and smiling pé wọ́n ń lọ́nú DM ẹ̀ pé àwọn náà ló ń sọ̀rọ̀ òdì sí wípé ó ṣe máa sọ̀rọ̀ sí president ẹjẹ́ àgbọ̀n tí ọmọ yìí náà ń sọ bóyá wọ́n invite eléyìí náà pé kò náà mọ̀ bọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ báyìí àwùjọ wo sì ni Ọbásanjọ́ sọ pé revolution ń bọ̀ àwọn youth ń kanra. Like, I'm angry right now. All the COP members in that comment section bashing her. You guys are because we are Corpers, we can't speak out. We are suffering. Corpers are suffering. They are paying us 33,000 naira. Accommodation alone a year is 1.20 million for self-contained. Feeding, we can't even feed. Your PPA is paying you 10,000 naira maximum. How are they expecting us to survive? And someone else come out to talk like she was bold enough to come out to talk for us. And you guys are bashing her in a DM. You guys are bashing her in a comment section, telling her that don't she know the. At this point, is Nigeria even following the rules? Is there anybody in Nigeria presently following the rules? We are suffering. We can't even afford 3 square meal a day as a COP member. And you guys are saying, why is she doing any video? Like, why is she posting the video? She should bring down the video. Are you guys okay? We can't even feed as Nigeria's Corper. Okay, why are we even serving? There's no work. Look at a lot of graduates outside suffering, no work anywhere. And every year, thousands of Corpers every year. Look at increasement of rents. Imagine staying in a self-contained in Abuja or Lagos, and you are paying 1 million naira. You are feeding. ó kárìmọ́dé yìí ọ̀dà fún ọ bóyá wàá wò bóyá wọ́n invite bóyá gbogbo Corper náà wà invite torí àwọn kan máa ń sojú ayé ara àwọn tí ń sojú ayé tó wá sórí DM rẹ̀ rè tó ń pè ní Mr. Javu àmọ́ bí tó ti wá ó ní Ògún go pay you ó ń bá wí pé Ògún ni ó pa pé na you dey talk ìsọkúsọ èèyàn ń fẹ́ wọnú rẹ̀ hàn ṣe rí pé kí àwọn ẹ̀kàn ń bú nígbà tí Mohbad kan ló búlì rẹ̀ ṣe rí pé búlì pọ̀ Nàìjíríà wọ́n gbọ́nú DM ẹ̀ lọ wọ́n á lọ ń búlì ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe rí pé wọ́n pọ̀ Nàìjíríà
èèyàn sọ tó ń dùn kò bọ́ wí kò dárúkọ rẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tó dárúkọ ara ti ń kan ọ́ wà wọnú dm ẹ lọ ní òun ló ń sọ̀sọ́kúsọ ẹ wo ilé ìtàn kọ́kọ́ ilé ìkejì tán fi ránṣẹ́ sí rè pé Lagos state government is looking for you I know because my LGI just posted about it in our group wọ́n fẹjọ́ ẹ̀sùn nù group wọ́n wá fẹ́ mọ ẹni tó jẹ́ ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ kan ló wá ń sọ fún pé be careful o wọ́n jọ ń sáàfù ni pé be careful wọn wọ́ o ṣùgbọ́n Sowore ti tẹ̀lé ká tó ṣẹ́jú pé àwọn olóṣèlú náà bá ń fẹnu sí pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ opponent ààrẹ Tinubu Àtìkù ló kọ́ fẹnu sí Òbí náà tẹ̀lé ẹgbọ́ kí náà sọ Òbí náà ti dá sí ó ti kó lọ́dọ̀ àwọn àlùmọ̀jèrè ibẹ̀ ní ti ń jẹun lánàá ó ti wá padà wá dá sí tọmọbìnrin ó ti rójú ráàyè báyìí ó ní silencing dissent is undemocratic pé ẹ mọ́ fi ọwọ́ agbára àwọn èèyàn lẹ́nu mọ́ ráìtì wọn ni láti sọ̀rọ̀ ń tó sọ ó ní kò ju ẹnu rẹ̀ lọ ní every Nigerian has the right to speak out against misgovernance abẹ́ẹ̀rí ọ̀bùn ríkú ọkọ̀ ti ràn mọ́ Òbí ló sọ bẹ́ẹ̀ jẹ́ agbọ́n tí Àtìkù náà sọ. Àtìkù ò tiẹ̀ fagùn ó ní I deeply admire her boldness and wisdom ó ló ní ọgbọ́n ìmọ̀ àti òye ó ní bẹ́ẹ̀ ni akíkanjú ni ó ní kì í bẹ̀rù ó lọ́mọ gidi ni ó ní òun admire rẹ̀ abẹ́ẹ̀rí bó ti jẹ́ wípé wọ́n sọ̀rọ̀ púpọ̀ jù torí kó wọ́n di pé ẹ fẹ́ mọ́ lo opportunity láti sọ̀rọ̀ sí ààrẹ ṣùgbọ́n lẹ́yìn tí ọmọ ìsọ náà ò lágbára terrible bàbá bẹ̀rẹ̀ sí ní dissent tiẹ̀ ó terrible lóòótọ́ ẹ já wá dọ́dọ̀ bàbá yìí náà bòróró yìí tó náà gbóhùn sókè ní táìmù yìí níbi tí wọ́n ti ń ṣe award night kan tí wọ́n ti ń yanra wọn gẹ́gẹ́ bí the man of the year ṣé ẹ ti ẹ̀ mọ̀ pé àǹtí Rẹ̀mí ìyàwó ààrẹ náà fi ṣe the woman of the year wọ́n fi gómìnà kan ní ilẹ̀ Yorùbá náà wọ́n fi ṣe the man of the year ẹni tó fún wọn ní àwọ́ọ̀dù rẹ̀ wọ́n ń gbóhùn sókè ń bẹ̀ wípé tọ́mọ̀ criticize àwọn ọmọ enough is enough pé ó ti tó bá àwọn ń wò yín ran o ó sì ń jọ bí ẹni pé òun náà wà ní senate bí n ṣe ń wò yìí ó sá ti ní ẹ mọ́ criticize Nàìjíríà mọ́ ẹ jẹ́ á gbọ́ bó ṣe sọ bóyá ọ̀rọ̀ rẹ̀ mú yẹ̀sì wá létí yín. And for those of you on social media, those of you who are all over the world, stop criticizing Nigeria. Stop criticizing our leaders. We need a break, okay? Stop criticizing us. We need a break. All right, that's my only request. Give us the break. We're a young country. Some countries are 300-400 years old. We make mistakes, but stop insulting our leaders and stop criticizing us. On behalf of the people of Nigeria. On behalf of people of Nigeria wo ọmọ Nigeria mélòó lẹ pè tẹ́ ní tẹ́ consult kẹ́ tó wọ́n fún aláwọ̀dù àmọ́ sí o ó dẹ̀ jẹ́ àpò mẹ́rin náà lẹ́gbọ́ lẹ́nu bọ̀dá bòróró yẹn o pé ẹ mọ́ criticize àwọn ọmọ o ibi táwa ń lọ òjìnà ọ̀dọ̀ ọmọ ààrẹ náà ni gbogbo ọ̀rọ̀ tá a fi bẹ̀rẹ̀ lórí abala lérèfé lónìí ọ̀rọ̀ tó jẹ mọ́ ààrẹ tó jọ mọ́ wọn tó jẹ mọ́ Corper yìí ni eléta àmọ́ fi ká gbogbo ẹ̀ ńlẹ̀ ó náà ní tí ọmọ rẹ̀ ṣèyí Tinubu tán ló sọ̀rọ̀ nílẹ̀ Haúsá níbi tó lọ wípé kí ló dé ẹ fẹ́ pa bàbá òun ni bàbá òun lọ́tún bàbá òun lósì bàbá òun ní gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ dáa jù nínú owó gọ́ọ̀mẹ̀ntì òun ló ṣe léyìí òun lè ṣe tọ̀hún kí ló dé tẹ̀tí ẹ̀ lè yin ààrẹ Tinubu fún ṣèjú. Ministers don't tell me don't politicize this. It was never politics. But they keep coming for me. They keep coming for my family. They keep coming for your father. They keep coming for Ojajuni, Bola, Ahmed, Tinubu, the greatest president in the history of Nigeria. The only president that has carried young people along from when he was governor to when he became president. The only president that considered youth as student loans. The only president that created a platform for young people to thrive. The only president that has created an economy that benefits everybody. The only president that's not trying to enrich his own pocket. And you're telling me, no. Let's address this. The AFSA program was one where I wanted to come and break fast with my peers. And it's something that the Weather Foundation has been doing for over 6 years in Lagos. Something that we have done every single day by making and having iftar with 2,000 people every single day. And last year, we sent over 20,000 boxes alone to the northwest and another 10,000 to the northeast. And now they're saying he's only bringing cooked food to the north and he's giving back to the south. Let's address this. In the north, we have done educational school programs. In the north, we have given iPads out. Everything I say, people, we are the future. We know what it takes. We know what it's going to take.
because we come together as a group to work together. Try no hard, try no soft. On your Monday, we shall stand. On your Monday, we shall stand. On your Monday, on your Monday, on your Monday, we shall stand. We shall stand. ó náà lẹ́ti gbọ́ yẹn o ẹ alára ní gbé ara ga pé bẹ́ẹ̀ bá yin bàbá òun bẹ́ẹ̀ yin òun náà òun ò yẹra òun wọ́n ti ń kọrin mandate àwa kú òun bẹ́ẹ̀ ni a mú wá fún yín ni o ẹ fẹ́ bọ́ ohun tó sọ ní Yorùbá ohun tó ń sọ náà ni pé lábẹ́ ìṣèjọba bàbá òun ni gbogbo yín jẹ tọ̀ìtọ̀ì gbogbo yín lẹ̀ ń bùjẹ lẹ̀ ń bùdànù ẹ rí lóònù student rí lóònù gbà wọ́n gbà yín láàyè ẹ̀ ń sọ̀rọ̀ bó ṣe wù yín wípé kí ló tẹ wá ń bú bàbá òun ẹ já dọ́dọ̀ pẹ́lá àti gómìnà ìpínlẹ̀ Èkó ọmọ ìyẹn bá ń gbàdúrà fún yóò ṣoríire ń lóòkè kò ní wálẹ̀ ọmọ wa ni yóò bá sì ní ó fi ṣoríire kò ṣèbó. ó dáwọ́ nínú fọ́nrán tẹ̀ ń wò yìí àní lè sílẹ̀ gbogbo ilẹ̀ ti rí fọ́nrán yìí láti jẹta ni mo ti rí ṣùgbọ́n mo fẹ́ kọ̀ǹfàmù ẹ̀ àwa dúpẹ́ pé bàbá wa Emmanuel wọ́n ti bá a kọ̀ǹfàmù ẹ̀ ṣùgbọ́n ní ẹni tó ṣàlàyé fún wa Emmanuel náà ń jẹ́ ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn o Emmanuel ọmọ ńlá ni ẹni tí ó ṣe àlàyé ẹni tó bá wa tán ní kọ́ńtì ẹ̀ ní ká kọ̀ǹfàmù ẹ̀ ni bàbá wa Emmanuel ní ká bá wọn kọ̀ǹfàmù ẹ̀ ní ṣùgbọ́n ọ̀dọ̀ bàbá wa Emmanuel ọmọ ńlá kan náà láti wá kọ̀ǹfàmù ẹ̀ ní tán sọ ọ́ bẹ́ẹ̀ náà bá ní bẹ́ẹ̀ bá bó bá jẹ́ èèyàn mímọ́ yín ni arákùnrin ẹjọ́ ẹ bá wa rí kọ̀ǹfàmù ibi tá a kọ̀ǹfàmù ẹ̀ délé léyìí wọ́n ní arákùnrin gba gratuity owó wọ́n kàn tiẹ̀ ní pension mo ní pension òkè ń pọ̀ tó yẹn gratuity ní máa wà bọ́ọ̀kì wọ́n ló gba gratuity ló bá lọ ra mọ́tò ń bẹ́ ó ra Lexus Jeep 12,000 ó sì ṣọ́ọ̀bù fún yàwó ó kó 3 million lẹ̀ ó dá lókòwò wọ́n ń fẹ́ lálọ́ wọ́n ní àdédé lówó tán mo ní bó ṣe wọ́n sínú bó ṣe wọ́n behave nù wọ́n ní ni bàbá bá lọ gbé mọ́tò tà bóyá àwọn ìyàwó àtọmọ wa ń retí pé nígbà tó sì tún ti ta mọ́tò ṣé ó tún pín wa nú owó tó lọ ti tó jèrè nínú mọ́tò tó rè táì ẹlẹ́kọ̀ọ́ jèrè ṣe bó lò jèrè náà bá so bàbá wọn mọ́lẹ̀ kí wá sàwọn náà so bàbá yìí o eléyìí tá kọ̀ǹfàmù fún yín gangan báyìí wọ́n ti mú àwọn tán so bàbá mọ́lẹ̀ lóòótọ́ àwọn náà ní àwọn náà lọ áyà àwọn tó so bàbá wọn mọ́lẹ̀ láti àárọ̀ on the 12 títí di mọ́júmọ́ on the 13 kẹ́ ẹ bá mọ̀ wípé ìyàwó náà mọ́ abuse ọkọ nulẹ̀ o ọmọ náà mọ́ abuse bàbá kẹ́ ẹ bá wa mọ̀ wípé. Who call you? Who call you? That woman. Now that woman call you. The woman wey get the. Who tie am? Sir? Who tie am? Me and my brother. Now two of you tie am. No. Who tie am? Who tie am? Who? Who tie the man? Me and that my brother. Now you tie am. No be only me. No, not be only you. Now you and who? You and who? And 5 person. 5. Now you tie am. This one dey. No. This one. Who call this one? Eh? Motor carry me come here. Motor carry you come here. Marwa carry this pack up. Na Marwa carry you come, abi? This one Who call you come? Who call you come in the first place? Who call you come? Na woman, na the mother. Yes, Okay. Ìgbà tẹ́yìn wá débi tẹ́rí pọ́n táyé. Wọlé. O ní Marwa lẹ́yìn. Bó lẹ́yìn náà. ó dá àwọn ẹyẹ àdọ́dọ̀ Wike náà lẹ ti rí yẹn o ilé nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ ayé o Memory Lane Wike sọ̀rọ̀ ṣàgbọ̀n ó ti sọ̀rọ̀ lẹ̀ ń ló yàgbẹ́ náà ló tún wá ń fọwọ́ ara rẹ̀ kó báyìí lórí ọ̀rọ̀ pé kéèyàn ṣe gómìnà tán kó tún wá mọ̀ sí bàbá àṣàlẹ̀. Politics. Yes, yeah. Would you be worried if that happens to you? Why? Is he serving me? Was he born to serve me? He was born to serve the state. The problem we have, or leaders have, is that look, you succeeded in supporting the person to be in office, right? What you did is it for him to fail or to succeed?
You want you to come into your house to be taking orders? You want your wife to go into tell you this is what I want to do, what. No. You see, once you have left office, you give yourself that respect. I say, I have done my own. If you want my advice, it's okay. If you don't want my advice, it's okay. But for me to begin from day to day, that means you must do this. lẹ́yìn náà ti rí pé lẹ́nu méjì làwọn olóṣèlú ẹ̀ ń bá gba Wike gbọ́ at your own peril at your own risk ni ó pa ìrọ́jú tá ń dá lẹ̀ lọ. àbí gbogbo tó sọ náà kọ́ ló wá ń ṣe nísìn tó ń fún fùbárà lọ́rùn àmọ́ ti dọ́dọ̀ ìyálájẹ àbí babalájẹ ní ká pè Bobrisky náà ti slam Federal Government of Nigeria gbàgbọ́s lọ́tún lọ́sì wọ́n sàn fún ìjọba Tinubu abájọ tí ọmọ Tinubu náà ṣe yarí pé kí ló dé ẹ fi bàbá àwọn lọ́rùn lẹ̀ ó ní I will never come I'm never coming back èèbò ló sọ ó lóun padà wá sílùú yín mọ́ o ó ti rè start ipò níbi tó wà ó sì ọjà rẹ̀ sì ń ta wàràwàrà ń bẹ̀ ó lóun ò padà wà mọ́ ó sì ní òun ó tú àṣírí àti celebrity o àti politician o ó lóun ó mọ̀ tú àṣírí wọn látòkèrè wá bóyá yóò wá sọ fún Trump wọ́n fún láàyè ní ọ́fíìsì Trump pé kó wá tú àṣírí àmọ́ wà ní rí jù báyìí lọ lábala lérí ìfẹ́ ẹjẹ́ catapult sínú àkójọpọ̀ ìròyìn ẹ mọ́ bá ń ká lọ. Óyá tí ẹ bá ń gbọ́ pékélé bí ẹ bá ń gbọ́ pékélé tí ẹ bá ń gbọ́ pékélé ẹ mọ́ yà sọ́ọ̀tún ẹ mọ́ yà sósì ẹ mọ́ yà sọ́ọ̀tún ẹ mọ́ yà sósì ọ̀dọ̀ Bọ́bí làwa ń gbà lọ ọ̀dọ̀ Bọ́bí làwa ń gbà lọ ilé aláyọ̀ làwa ń gbà lọ ilé aláyọ̀ làwa ń sógun adùn bí sojú rẹ̀ dà ogun adùn bí sojú rẹ̀ dà sógun adùn bí sojú rẹ̀ dà ogun adùn bí sojú ìwọ nìkan ló wá pa sójà mẹ́fà ìwọ nìkan ló wá pa sójà mẹ́fà ọ̀nà òwò ọmọ ò padà sẹ́yìn ọ̀rọ̀ òwò ọmọ ò padà sẹ́yìn ó padà sẹ́yìn ó wá fèwé wúra ó padà sẹ́yìn ó yá o ẹni ọmọ ó yá ká lọ ó yá o ọ̀dọ̀ Bọ́bí làwa ń gbà lọ ọ̀dọ̀ Bọ́bí làwa ìròyìn ọlọ́mọlé làwa ń gbọ́ òwúrọ̀ àbí kílẹ̀ yẹn ń gbọ́ lọ́dọ̀ tí yín lọ́dẹ̀dẹ̀ yín lórí tẹlifíṣàn lórí fóònù yín gbogbo orí tẹ́ ẹ wà kílẹ̀ fi sétí kílẹ̀ ń gbọ́ ìròyìn Bọ́bí ní ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo eléyìí tẹ́ ẹ rí ní abala lérè fi ojú wíńdò láti yọjú eléyìí tá a mọ̀ ẹgbẹ́ náà tá a mọ̀ gbà wọlé òun náà ni à ń lọ síbẹ̀ ń tààràtààrà báyìí káàrọ̀jọ́ musolókun rárá bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ojú wa pé tó mẹ́sẹ̀ wa pèlè bẹ́ẹ̀ náà ni mo kíra fún ẹ̀yin èèyàn mi fún gbogbo ìgbà yín tẹ́ ń bá wa pín tẹ́ ń kọ àmọ̀ràn yín tí ẹ jẹ́ ẹ mọ̀ọ́mọ̀ fààyè lẹ̀ kájọ mọ́ ọkọ̀ wọ̀rin ẹ fi dá wa yóò dáa fún yín ọyẹ yín kò ní yẹ ẹ lẹ́ o adúpẹ́ pé òkun èmi náà ní ìbàrùn yín ibà rìn gìnìgìnì ibà tíkùmí àtíkù gbogbo tí wọ́n mọ̀ fi rìn gìnìgìnì ó tún ti kódé lónìí ó pọ̀ rẹpẹtẹ ẹ̀yin náà ṣe ti múra mi lẹ̀ sáà tèmi ẹ gbára lẹ̀ fún mi o wọn ò ẹ̀kú dìjà o tó bá ti dínú kọ́mẹ́sẹ̀ sàn èmi náà gbára lẹ̀ fún yín bá jọ sí wọn pinnu tó ti yé wọn ó dá àwọn èmi náà ní ibà dún ọdẹ bẹ̀rẹ̀ yẹn nàná ibà sánáwọlé ibà kẹjọ abẹ́kọ̀ọ́ ibà sísọ lójú egun ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin ajé ní mo ní pẹ́kọ̀ rẹ̀ tún lè pè mí ní ibà àlẹ́ jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì lónìí kí ni o rìpọ̀tẹ́lì àlẹ́ jẹ́lì àwa ò kàròyìn láti fi bọ orúkọ èèyàn kankan jẹ́ à ń ṣàyàn láti ṣàlàyé láti jẹ́ kó yé àwọn èèyàn láti gbé wọn débẹ̀ láti jẹ́ kan wọn bó ṣe ń lọ nígboro ayé pàápàá jùlọ Nàìjíríà àti láti gbára wa yànjú lórí ọ̀rọ̀ òmìnira wa Ọlọ́run tó wá ní òmìnira ní gbogbo àgbáyé kò ní fi òmìnira kò ní fi jẹ wá ń yà àsìkò tó yẹ wá tó yẹ ìran wa tá a gba òmìnira wa lọ́lọ́run ó fi lè yà lọ́wọ́ ẹ mọ̀jà fi Ọlọ́run lẹ̀ ẹ mọ̀jà àmójúkúrò lára Ọlọ́run lórí ọ̀rọ̀ òmìnira yìí yóò dáa fún gbogbo wa ẹ tún lè pè mí ní ibà ọ̀pàpà parada ayá parada ó dọ̀gá rẹ̀ parada ó dá àyá oyè gbogbo yín bá sì mọ́ parada tó bá ti dinú kọ́mẹ́sẹ̀sán ọ̀gá rẹ̀ yóò tún parada yóò dá àyá yóò bá tún ka kọ́mẹ́sẹ̀sán fún yín mo dúpẹ́ lọ́wọ́ yín o nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ yín o bẹ́ẹ̀ náà sì ni gbọ́gbọ́gbọ́ ní Yorùbá ní ọwọ́ yọ dorí ẹ̀yin ẹ̀ mọ̀ gàjọ̀ta yín lọ láti Ọlọ́run Ìdùmarè bàbá wa rẹ̀ ni tó ní yín sínú tàbí tó ń gbèrò obì sí yín Ọlọ́run ó pàbìdà yóò sọ bìdìrì yóò yí dàlé lórí torí mo dúpẹ́ lọ́wọ́ yín mo mọ rírì yín lórí ọ̀rọ̀ arákùnrin kan tó ní wọ́n bẹ̀rù lórí ó ti bẹ̀bẹ̀ o
ṣùgbọ́n ìyẹn ti di àfìsẹ́yìn tẹ̀gùn fi sọ náà ti mọ́kàn kó ń bẹ. nítorí òun náà ó ti realize mistake ẹ̀ ṣùgbọ́n àti fi ṣe kí ni àti fi sẹ́yìn àti mistake rẹ̀ o àti eléyìí tó ṣẹ̀ wá realize o àti fi gbogbo ẹ̀sẹ̀yìn àti mójú kó ń bẹ àti mọ́kàn kó ń bẹ ìyẹn ò ti lọ́nu adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n aṣáàdúpẹ́ tá a forí kókò kúkò ṣùgbọ́n wọ́n á dúpẹ́ lọ́wọ́ èèyàn mi tẹ́ ẹ̀ fà ìgbà anybody kan ara sí mi wò wọ́n ràn kán búlì mi yóò dáa fún yín yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́wàṣẹ́ nífẹ̀ẹ́ mi tó yìí mo mọ rírì yín Ọlọ́run ọba kì í sọ̀rọ̀ àwàdà kì í sọ̀rọ̀ eré orí adíkọ̀ kejì ẹ̀jẹ̀ á mọ́ wọnú ìròyìn tún ní lọ ká mọ́ sí láwẹ́láwẹ́ ní ìpele nípele níkọ̀ọ̀kan èjèèjì láì dènà pẹnu inú àkórí ìròyìn là ń wọ̀ lọ báyìí o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ níbi tá à ń lọ adé ọ̀dọ̀ Ojajuni ẹni tó jẹ́ olórí ẹ̀ka àtọ̀dọ́ ní Afẹ́nifẹ́re táwọn ajínigbé mú lọ́jọ́ sí ó ti jáde sọ̀rọ̀ ó ti ṣe press brief àmọ́ press brief ẹ̀ wà fún yín bẹ́ẹ̀ náà ni gbogbo tó sọ atátó iye ọdún àwọn kan tí ẹ̀ tún sọ fún wípé Ojajuni ò tí ì gbọ́n mo ní kí ló dé ṣé kò dáa bó ṣe wá ṣe press brief ni n tójú ẹ̀ rí kó tiẹ̀ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n káwọn èèyàn fi mọ̀ wípé inú ewu náà wà tẹ́ ẹ bá mọ bó ṣe sọ tẹ́ ẹ bá gbọ́ bó ṣe sọ gbogbo ibi tí àwọn ará bíi ní ibùbá sí wọ́n ti sọ̀ráǹdì gbogbo inú oko mò ń wò báyìí ni pé oko ilẹ̀ Yorùbá náà nílẹ̀ Yorùbá àwọn èèyàn wá níbò ló ṣe mọ̀ so bọ́ọ̀ débẹ̀ ní sí gbogbo bẹ̀ náà ló náà tọ̀ ni ó mọ̀ lo ọjọ́ 12 ó mọ̀ ń tẹ́tí ilẹ̀ gbọ́ gbogbo tán sọ ó mọ̀ ń dẹ́tí rẹ̀ ó já ìjọba sáwọn nǹkan kan wá ní ó jẹ́ mọ̀dára rẹ̀ láàmú jù sáàmọ́ tún lọ kó sọ́wọ́ torí wọ́n bá gbẹ̀yàn lẹ́ẹ̀kíní wọ́n tún lè tún yàn gbé o bọ́ọ̀ Nàìjíríà ti dànù wọ́n gbé ọ lẹ́ẹ̀kíní orí kó ọyọ kò túmọ̀ pé kíní o kó rọra sọ̀rọ̀ náà kán mọ̀ wọ́ o torí tí òun sọ̀rọ̀ ń pa àwọn èèyàn wọn náà ń wù ọ́ pé gbogbo àwọn tó sì ń gbà yíyànjú yìí tó ní àwọn agbófinró kan ṣe báyìí kan ṣe báyìí kan ṣe báyìí pé ṣé wọ́n láwọn ò ní intelligence wọ́n láwọn ò mọ ibi tó wà ní. mo ní òótọ́ ọ̀rọ̀ mọ̀túnú ṣé láwọn ò mọ ibi tó wà ní kó wò ó mọ̀jẹ̀ kan tún júwe ilé rẹ o mọ̀ rò pọ̀ náà dín o àbí ìwọ náà kọ́ ló wá sọ pé wọ́n ti kọ̀ ráǹdì gbogbo kiri báyìí ó sọ̀rọ̀ ilẹ̀ kún àmú fọ́nrán rẹ̀ wá fún yàrá náà ṣe atótónu bá a bá lè ṣe lórí ẹ̀ á wà á já mọ́ torí ó sọ ń bì kan nínú rẹ̀ ó ní 55 camps náà ní káàkiri àtọ̀yọ́ àti ó ṣàdárúkọ wẹ̀ ó wá sọ ó ní wọ́n máa wọ aṣọ ológun ọmọléṣẹ́ ológun wá ní ọ̀rọ̀ ń bọ́rọ̀ ọ̀bọ̀ ìgún aláré ọ̀rọ̀ yìí máa ń jọra wọn bàbá wa Oríyọmí Hamzat wọ́n mọ̀ ké gbàjáre mo dẹnu lẹ̀ báyìí nígbà tí bàbá wa Oríyọmí Hamzat ń sọ nígbà tí mò ń wò lọ́dọ̀ Lédìké mo ní wọ́n wà gbé bẹ́yìn èèyàn wa bá káà náà ṣe atótónu wálé lórí káfi wéra wọn torí wọn kọ́kọ́ fẹ́ gbé nígbà tí àwa Lédìké ti gbé ṣùgbọ́n àwọn fi ṣe sóò ní àwọn ò fi ṣe ròyìn ìyàwó Lédìké ọ̀dọ̀ yìí láti mú àwọn fi ṣe sóò ní ìròyìn làwọn ò fi ṣe perspective wa ó sì yàtọ̀ lórí rẹ̀ bó ti ẹ̀jẹ̀ pé nǹkan kan náà la fẹ́ fi achieve ètò ààbò ilẹ̀ Yorùbá náà ni ṣùgbọ́n bá ṣe kanjú abẹ́kò yóò yàtọ̀ síra wọn náà Alhaji Oríyọmí náà bá ní wọ́n ń wọṣọ ológun wá kóòyàn nínú ilé ní báyìí o wọ́n ń kànlẹ̀kùn ẹ ṣílẹ̀kùn àwa àmì làwa mú yín o àwọn ọlọ́pàá ni o wọ́n ní rọ́tán pa ní ìsinú mo ní ìlú tó lọ́ba tó níjòyè tí àwọn ọlọ́pàá náà wà nínú ìlú náà kan tó wá ń díbọ́n bí ọlọ́pàá tó sì ṣẹlẹ̀ lóńdó tán yóò ní mọ́ bá woko báwọn èèyàn bá lo oko wọn ní ìsìnkárè mọ́ pé àwọn ọlọ́pàá dání ọlọ́pàá wà á mọ́ tẹ̀lé ẹni tó mú ọkọ́ àtàdá bó ṣe wákàtí 6 ni ó lò lóko náà tí ó fi roko kọ́lọ́pàá náà mọ́ wòran kó mọ́ dèrè oko lọ́ntì àbí kó mọ́ lọ kó mọ́ bọ̀ kó sáà sọ́gbẹ̀ kó mọ́ sọ́gbó Oǹdó yà mí lẹ́nu ṣùgbọ́n lọ́rọ̀ kan Oǹdó wà lára àwọn tí Ojajuni náà tó mẹ́nu bà ó ní gbogbo inú gbó wọn náà ti wọ̀ á wà tún débàdàn náà ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ajínigbé wá ń dàbí ẹni pé ọ̀nà táwọn Fúlàní herdsmen àtàwọn ará bíi tán fẹ́ mọ́ gbà fi dalẹ̀ Yorùbá láàmú rè á mú gbogbo ẹ̀ ó jọra wọn á wọnú ara wọn á mú ọ̀rọ̀ bàbá wa Oríyọmí wá fún yín bá a bá tún wá kú òun bẹ́ẹ̀ tán lórí ọ̀rọ̀ Natasha tó ń gbóhùn sókè ó sọ ìyàláyà ọ̀rọ̀ játijàti ọ̀rọ̀ sí àwọn obìnrin tán kóra wọn jọ àtàwọn kan tán kó placard tó ń sọ̀rọ̀ sí Natasha tó ń ṣèwọ́de lòdì sí Natasha pé obìnrin adìyẹ ń jẹ fún ara wọn ìgbà tá a fi kúrò lọ́dọ̀ tó ń ọmọ bàbá Tinubu
ní wọ́n pẹ̀lú enforcement bàbá Tinubu táàbí kó lọ́dọ̀ rẹ̀. Natasha náà ti pè láti Washington, ó ní àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rán sóhun tán fẹ́ gidi òun nígbà tó ń sọ̀rọ̀ tán pé inú ń bí wọn, ó lóun sì kófìrí, ó lóun gbò wọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé lọ́dọ̀ àwọn kìíní náà ti rán wa lọ́dọ̀ àwọn sẹ́nítọ̀ lẹ́yìn bá ní ọ̀dọ̀ àwọn bó àwọn sẹ́nítọ̀ náà bá gbóhùn sókè kì í sọ̀dọ̀ àwọn ẹmọ́dá lóhùn o àwọn òránṣẹ́ o gbogbo eléyìí tí ń sọ yìí ẹ̀tọ́ rẹ̀ ní o ibi tó bá wù ló lè lọ o. A mú ọ̀rọ̀ tó jẹyọ lórí ọ̀rọ̀ ṣé lóòótọ́ ni àwọn sẹ́nítọ̀ ló fẹ́ lọ mú Natasha náà fẹ́ rà wọ́n náà ń dúró kó dé Nàìjíríà kan sí àrẹ́ẹ̀sì ẹ̀ mú ni. Kí ló dé ẹ̀ sí fọmọbìnrin lọ́rùn lẹ̀? Ó dà à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónà ni kò ní pẹ́ gbogbo lórí ọ̀rọ̀ ti ọmọ Corper ẹ ti gbógba tó tónu táwọn èèyàn ṣe yàtọ̀ sáwọn olóṣèlú àti yàtọ̀ sí Sowore tó dá sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló dá sí o ẹni tó wá jẹ́ president fún àwọn TUC ìyẹn Trade Union Congress ní Nàìjíríà ẹ̀hún náà tún ní fún Pengassan ẹ̀hún náà ti wá gbóhùn sókè àmú interview wọn wá fún yín níbi tó ti ń sọ wípé káàrẹ̀ Tinubu kán mọ̀ wo ti bí ọmọ yìí ṣe sọ̀rọ̀ tó dùn wọ́n pé ṣùgbọ́n kán wo mẹ́sẹ̀ẹ̀jì tó wà nù bẹ̀ pé ara ní àwọn èèyàn ìyà ń jẹ àwọn èèyàn ebi ń paráàlú ẹ post sí ẹ̀ tí ẹ̀rọ náà tán post sí Èkó àtàbújá ibo lẹ fẹ́ kán sùn ẹ̀yin kọ́ lẹ fún wọn lé 3 weeks tán ti ṣe orientation camp nìkan lẹ pèsè camp fún wọn lẹ́yìn ìgbà tẹ́ ti deploy wọn kúrò ní camp oníkálukú ní òwò àbí tí wọ́n gbé ilé wo ló wá kéré jù lẹ́kọ̀ọ́ yóò sì sọdún kan lẹ́kọ̀ọ́ yóò sí ọdún kan lẹ́kọ̀ọ́ ṣé kò wà ní ìgbàlẹ̀ ni àbí kò wá ẹwà ní kán mọ́ complain kán mọ́ sọ̀rọ̀ ó pé àwọn tó ó pé president ń tẹ́rìbù ṣé president fúnra rẹ̀ gan tó sọ pé wọ́n sọ̀rọ̀ sóhun abá rẹ̀ Tinubu ò ti sọ́rí pé ara tí ò jẹ́ káwọn mọ̀ wà lórí Facebook mọ́nú lórí ẹ̀rọ ayélujára pé wọ́n máa ń sọ jágbàjàgbà ọ̀rọ̀ sáwọn ó sì máa ń dùn àwọn làwọn ò ṣe wà ń bẹ̀ mọ́ kí wàá ní gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù tẹ̀yìn tìyín táwọn yín sẹ́ ó sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ́ntì kí ni ti ń bẹ̀ ọmọ kékeré exuberance youth money bí gbogbo ìwà tí ẹ̀wà sọ̀rọ̀ youth ò ní sọ̀rọ̀ army ìsọ̀rọ̀ ọlọ́pàá ìsọ̀rọ̀ army kan ti ń sọ̀rọ̀ ní ìsìn abẹ́ ìyá ìrí wọn lórí TikTok àwọn kan ti ń sọ̀rọ̀ ní ìsìn lọ́rọ̀ kan á tún mú fọ́nrán ọ̀gá àwọn Pengassan àti náà ní 2UC á mú fọ́nrán wọn wá bàbá kò ń bẹ́ẹ̀ á tún dé ọ̀dọ̀ ọlọ́pàá tó yìnbọn para rẹ̀ lẹ́nu iṣẹ́ Ogun State lélẹ̀ ti ṣẹlẹ̀ kì í ṣe tọjọ́ sí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá Ogun State lélẹ̀ tún ti ṣẹlẹ̀ o kí ló wá dé táwọn ọlọ́pàá ń para wọn báyìí tó mọ̀ọ́mọ̀ ni àbòsùn lọ ó gbàgbé kí ló dé tó para rẹ̀ gbogbo ẹ̀ náà á gbé débẹ̀ lónìí kò ní dọ̀là wò bàbá kò ń bẹ̀ tán á tún wá dé inú ìròyìn tí ó máa tẹ̀lé á dé Rivers State ilé ìgbìmọ̀ asòfin wọn ti jáde wọ́n wá náwó àbùkù wọ́n ń fẹ̀sùn kan Fubara wọ́n ní wọ́n ní ìwọ ló gbé bọ́jẹ́ẹ̀tì wá o olóòkọ lẹ́tà o bọ́ sórí ẹ̀rọ ayélujára kò ń sọ̀rọ̀ fatafata níwájú àwọn èèyàn ọmọ Nàìjíríà àwọn fẹ́ bà lójú jẹ́ pé àwọn ò rí lẹ́tà tó kọ o àwọn ò sì rí ọ́ngbà tó wá tó ní àwọn tilẹ̀kùn wọn mú ní ẹ̀yìn èèyàn Wike ibi tá a ti sọ yẹn lọ́wọ́ làwọn ará ìjọ pípù náà bá kóra wọn jáde wọ́n bá bẹ̀rẹ̀ ìfẹ̀hónú hàn wọ́n ní Wike lọ sọ́ra rẹ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ sí Wike náà ń sọ̀rọ̀ sáàrẹ̀ Tinubu náà mo ló sì ẹ̀dá á mọ̀ gbogbo ẹ̀wà fún yín lónìí kẹ́ ẹ mọ̀ bí tí ọ̀rọ̀ dádé dúró ní Rivers State. bàbá kò ń bẹ adéko ẹni tá a ti gbọ́ pé àìsàn diphtheria tá a sọ fún yín lọ́jọ́ sàn ló bẹ̀rẹ̀ ní skul kan King's College wọ́n ti wá ké gbàjarì sí yín àwọn ará Èkó ní ìsinyìí o wọ́n ló ti kó skul ó ti fògànná o wọ́n ló ti bọ́ sáàrin ìgboro ó wá yan fandafanda bí ọ̀pọ̀lọ́ wájú ẹlẹ́gùsí wọ́n ní gbogbo àwọn èèyàn lọ fún dùn báyìí wọ́n ní gbogbo àwọn èèyàn lòun wúkọ́ bí ajá nígbà tí ajá bá ń gbó wọ́n ló ń ràn o wọ́n ní kẹ́ ẹ sọ́ra yín àáfún kúlẹ̀kúlẹ̀ rẹ o kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe sọ́ra yín lẹ́kọ̀ọ́ àjọ NCDC tí ń gbógun ti ń dènà
àti àìsàn ní Nàìjíríà wọ́n ṣe iṣẹ́ ribiribi nígbà àti corona àwọn náà ní àkìlọ̀ fún yín o gbogbo ìkìlọ̀ wọn á jẹ́ kẹ́ ẹ gbọ́ sí lónìí náà ni gbogbo ìkìlọ̀ wọn láàbí tó yín létí o. Bẹ́ẹ̀ ni bàbá kò ń bẹ́ẹ̀ á dé Amẹ́ríkà níbi tá a ti gbọ́ wọn ní ọmọ ìyá méjì twins ni wọ́n miss flight wọn and the next thing tá a gbọ́ lẹ́yìn tán miss flight ni pé wọ́n ti kú. Ibo náà kú sí wọn lórí òkè kan orí mountain àwọn miss flight Saturday airport ni ṣé wọ́n ń lọ ni kí ló ṣẹlẹ̀ wọ́n miss flight ó ṣe wá nǹkan ò ṣe wọ́n ó ṣe wá jẹ́ pé orí òkè kan ta ló gbé wọn lọ bẹ̀ bó ló ṣe jẹ́ l'Amẹ́ríkà ni wọ́n lọ́mọ dúdú ni wọ́n ṣùgbọ́n àwọn òbí wọn àwọn èèyàn wọn àwọn èèyàn kan wọ́n láwọn ò gbà wọ́n náà pa wọ́n ni ṣùgbọ́n àjọ GBI ìyẹn Georgia Bureau de Investigation àwọn yẹn sọ wípé wọ́n para wọn ni bọ́ọ̀ náà ṣe para wọn ọ̀rọ̀ yìí mọ̀ ti fẹ́ dá òwúlẹ̀ l'Amẹ́ríkà ẹ̀yìn ará Amẹ́ríkà ṣe ti gbọ́ wọ́n náà ń lọ Boston àbí Boston náà kọ̀lẹ́ mọ́ pé láti Georgia wọ́n wá miss flight and the next thing ni wípé wọ́n ti rí wọn tán ti kú wọ́n wá náà para wọn náà mọ̀ tán náà láìka ara wọn twins ni wọ́n àmú wọn bọ̀ lónìí á sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá a bá kó mẹ́tàn á dé orí ọ̀rọ̀ Àṣàkẹ́ á fún yín update lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ kí ló ń ṣẹlẹ̀ gangan àwọn èèyàn tó ń gbègbèkúgbè lórí ọ̀rọ̀ ẹ̀ àwọn kan náà ti ra ilé àwọn kan náà ti ra ọ̀nà ibo náà ibo kí wá l'Àṣàkẹ́ rà gangan torí tí bàbá rẹ̀ sọ báyìí ni wípé ó ti ń wá ilé tán máa rà fóun wọ́n wò pé ẹbọ́n kan ń gbé kiri pé wọ́n ní ó ra lé ó ṣe kí nìkan ó ra lé 100 a sì sọ lọ́jọ́ sí mo ní ṣé kọ̀ǹdíṣàn bàbá yìí náà sì lè gbé aṣẹ́wó ó ń fowó gbólóṣó ó ta lé ẹ mọ̀ pé mo sọ nù ròyìn yẹn pé èmi ò gbá o pé ṣé ẹni tí nǹkan tó rí báyìí ní òun gbàṣẹ́wó a wà fún yín ní ilé tó jórí jù kí ni bàbá sọ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ bébí mama rẹ̀ tó bímọ fún kìí sọmọ kékeré oúnjẹ bẹ́ẹ̀ ni pé ọmọ tí mò ń wò ìgan wọ́n ti bí fúnra wọn kó tó di pé àwọn ayé mọ Àṣàkẹ́ kí ló wá dé tó ráwọn èèyàn wá ń bi mí pé ṣé mi ò rí nǹkan kan ń bẹ̀ ni ọ̀rọ̀ Àṣàkẹ́ yìí wọ́n lòun náà ò tọ́jú ọmọ 11 years wọ́n lòun náà ò tọ́jú ọmọ kò rán ìyá rẹ̀ o sì ń bú bàbá rẹ̀ pé bàbá rẹ̀ ní nínú oyún ẹ̀sàgbọ̀ tí Isaac sọ́lá náà mo sì gbọ́ táwọn èèyàn bíkọ́ èmi wà fẹ́ dúẹ̀lì lórí story yẹn torí mi ò rí ibi tí Àṣàkẹ́ ti sọ ní tásàkẹ́ ò bá sọ tí mi ò gbọ́ lẹ́nu ẹ̀ tí wọ́n kàn kọ àkọlé àwọn èèyàn ń kọ̀kọ́ púpọ̀ o tán bá ti gbé picture Àṣàkẹ́ sí báyìí àwọn èèyàn ó ti sọ pásàkẹ́ ló sọ tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀ nítorí ẹ̀ èmi ò gbàgbọ́ kó sọ bẹ́ẹ̀ pé ìyá àwọn pé bàbá ìyá àwọn sọ fún òun wípé nígbà tí òun sọ fún bàbá òun pé òun ti lóyún rẹ̀ ó léun jáde pé oúnjẹ kan ọ̀gẹ̀dẹ̀ kan tó kù kí ìyá òun jẹ lọ́jọ́ yẹn gangan pé ìyá bàbá òun gbà lọ́wọ́ rẹ̀ wọ́n wà wọ́n irú story wò lélẹ̀ àti ìgbọ́lẹ́nu Àṣàkẹ́ gan o bọ́ì kan tí wọ́n ṣe interview kiri ló lọ lé ọ̀dọ̀ bàbá ṣùgbọ́n bàbá sọ wípé àwọn ti parí ìjà o kò síyà láàrin òun àtọmọ òun mọ́ ṣùgbọ́n kí ló dé tásàkẹ́ náà bú bàbá rẹ̀ nígbà tó ń gan náà tí ò gbọ́mọ wọ́n sáà ń bẹ̀ kó wá ṣe DNA ṣé ìpàṣẹ bàbá rẹ̀ ní tọ̀ áàmù kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín lónìí náà ni kò ní dọ́là ní rí jù báyìí lọ nú àwọn àkórí ìròyìn tòní ní pápápá àyábẹ́lẹ̀ ó bẹ́ ẹsẹ́ ó bẹ̀rẹ̀ àwà mọ́ wọnú abala ìròyìn tí ó mọ̀ kàn abala sánáwọlé ẹ̀yìn ìyàwó ya ẹ̀sìn cheese pápápá láyà ilé yìí ó ìjà sùpọ̀ ẹsẹ̀ mo sí kì í sáré yín ta eyín ayọ̀ ẹ̀rin ayọ̀ ó yá pákà mo ti yà yín báwọn wà photogenic ẹ̀sìn fine dáadáa yóò dáa fún gbogbo ìyá wa ara àwọn sùn ẹkú ọjọ́ mẹ́ta gbogbo yín pátápátá ni mo recognize yìí ó dá àkọ́kọ́ náà àwọn ìròyìn sánáwọlé wa tò níbi tá ń lọ àkọ́kọ́ nínú ìròyìn sánáwọlé wa tò ní ó náà ní ti ọ̀rọ̀ Mohbad o ní ti nọ́ọ̀sì sọ wọ́n ní nọ́ọ̀sì tó fún gbajúgbajà olórin tó dolóògbé lọ́jọ́ sí ìyẹn Ìlérí Olúwalọ́ba ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad tó fún lábẹ́rẹ́ ṣáájú kó tó jáde láyé Fèyísáyọ̀ Ògèdèǹgbé ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí nígbà tó dé sí ilé olóògbé náà pé kó wá fún òun ní abẹ́rẹ́. Ògèdèǹgbé sọ fún adájọ́ ilé ẹjọ́ Taofeekat Adédayọ̀
Ṣótọ̀bí pé òun kàwé gboyè ní ilé ẹ̀kọ́ nọ́ọ̀sì ti ilé ìwòsàn Cornerstone Àkútè nípínlẹ̀ Ògùn láàrin ọdún 2014 sí 2017 tó sì tún ṣiṣẹ́ fún ilé ìwòsàn kan fún ọdún kan kó tó di wípé òun kúrò ní agbègbè náà. Ó ní lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023 ọ̀kan lára àwọn oníbàárà rẹ̀ Ayọ̀bámi Sodiq tí wọ́n ń pè ní Spending ránṣẹ́ pé òun láti wá fún èèyàn kan ní abẹ́rẹ́ kòkòrò tetanus torí wípé ó ṣèṣe lọ́wọ́ ó gbégbò. Ògèdèǹgbé ní òun ò rí àyè láti darapọ̀ mọ́ àwọn tó ránṣẹ́ pé òun nítorí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó pọ̀ lọ́jọ́ náà, ṣùgbọ́n òun lọ ní ọjọ́ kejì tí òun sì lọ pàdé Mohbad ní Orchid tó wà ní àbí Orchid lẹ́ ń pè tó wà ní agbègbè Lẹ́kì ibi ilé rẹ̀. Nọ́ọ̀sì náà jẹ́ kó di mímọ̀ pé òun kò mọ̀ pé Mohbad ni òun fẹ́ lọ bá títí tóun fi dé ilé náà tóun sì rí pé ilé Mohbad ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ó ní òun rí Mohbad nínú yàrá ní ilé náà pẹ̀lú àwọn èèyàn míì bí ìyàwó olóògbé àti ọ̀rẹ́ rẹ̀ Ayọ̀bámi. Ó jẹ́rìí pé abẹ́ ọwọ́ ọ̀tún Mohbad wú tóun sì fún ní abẹ́rẹ́ tétánọ́ọ̀sì ní apá rẹ̀. Ògèdèǹgbé ní òun béèrè lọ́wọ́ Mohbad pé ṣé ó ní àìsàn ọgbẹ́ inú, ó sì dáhùn pé bẹ́ẹ̀ ni. Ó ní òun sì pinnu láti má fún ní abẹ́rẹ́ diclofenac tí òun sì fún ní abẹ́rẹ́ paracetamol. Ògèdèǹgbé ṣàlàyé pé mo fún Mohbad ní abẹ́rẹ́ 4m paracetamol 4 ml kan àti 1l omi lápapọ̀ ó sì jẹ́ 5 ml èyí tó jẹ́ wípé òun ló dára fún àgbàlagbà. Mo tún fún ní abẹ́rẹ́ intravenous láti ibi iṣan rẹ̀. ṣé ẹ̀ ń gbọ́ gbogbo abẹ́rẹ́ tó lóun fún o. Ó ní mo pọ abẹ́rẹ́ chetri ó ṣàdárúkọ owó ẹ̀ mo sì fún ní díẹ̀díẹ̀. Nọ́ọ̀sì náà sọ síwájú pé mo ṣàlàyé fún Mohbad àti ìyàwó rẹ̀ pé abẹ́rẹ́ paracetamol àti chetrisonone àbí kí ló pé ìgan cetrasone wà fún ara ríro tí yóò sì kojú àwọn kòkòrò ara àmọ́ ara Mohbad kò balẹ̀ mọ́ nítorí ọwọ́ rẹ̀ ti wú. Bóyá tetanus ti wọ̀ bẹ̀ ọ̀rẹ́ ni. Nígbà tó ń gba abẹ́rẹ́ náà ó ti gbà tó ml. Mohbad ní òun fẹ́ bì ó yà mí lẹ́nu ṣùgbọ́n bí ó ṣe ń ṣe nìyẹn mo yọ abẹ́rẹ́ náà tó sì lọ bì ó padà dé tó sì jókòó sílẹ̀ nínú yàrá. Nígbà tí Mohbad padà dé láti ilé ìgbọ̀nsẹ̀ níbi tí ó ti lọ bì ó jókòó sílẹ̀ mo rí pé ara rẹ̀ ń dìde. Wọn náà bá sì ti pe àwọn tó mọ̀ tó jù ọ lọ. Èyí yà ń lẹ́nu tó ń sì fi hàn ìyàwó rẹ̀ tó sì ní bí ó ṣe máa ń ṣe nìyẹn tó bá ti gba abẹ́rẹ́ pé tá a bá ti da omi sí lórí ara rẹ̀ yóò balẹ̀. Ó ní ìyàwó mú lọ sínú ilé ìwẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí da omi sí lórí. Àsìkò yìí ni ó sọ fún ọ̀rẹ́ rẹ̀ Ayọ̀bámi pé kí àwọn wá ibi tí wọ́n ti ń ta oògùn nítòsí. Kò sí ọkọ̀ kankan nínú ilé náà láti gbé ìyàwó àti Ayọ̀bámi lọ sí ibi tí wọ́n ti ń ta oògùn. Ó ṣàlàyé wípé nígbà tí àwọn dé ibi tí wọ́n ti ń ta oògùn àwọn kò rí abẹ́rẹ́ hydrocortisone àti normal saline infusion tí àwọn sì ní láti sá lọ sí ilé oògùn míì pẹ̀lú Ayọ̀bámi nígbàtí àwọn ò ríra níbi ìtàkọ́kọ́. Nígbàtí a dé sí ibi ilé ìtajà oògùn kejì a rí abẹ́rẹ́ hydrocortisone àti normal saline infusion. Ní báyìí aago 3 ti lù. Ayọ̀bámi ń gba ìpè tí mo sì gbọ́ nígbà náà tán ní Mohbad gbọ̀n. Ó ní òun sọ fún ẹni tó pè lásìkò náà kí wọ́n máa gbé Mohbad lọ sí ilé ìwòsàn. Nígbàtí òun àti Ayọ̀bámi dé padà sí ilé Mohbad wọ́n ti gbé Mohbad síta tí a kò sì lè fún ní abẹ́rẹ́ hydrocortisone àti normal saline infusion mọ́. Ní báyìí n kò lè padà sí ilé Mohbad mọ́ nítorí gbogbo èèyàn ti wà níta tí wọ́n sì fẹ́ gbé lọ sí ilé ìwòsàn ní kíákíá. Mohbad kò gbọ̀n nígbà tí mo wà níbẹ̀ tàbí nígbà tí mo dé padà sí ilé náà. Nọ́ọ̀sì tẹ̀síwájú pé Mohbad kò gbọ̀n nígbà tí mo wà níbẹ̀ tàbí nígbà tí oh my God kò sì sí ọkọ̀ ní ilé Mohbad láti gbé wa lọ sí ilé ìwòsàn tí èèyàn kan tó ń gbé pẹ̀lú Mohbad sì yá wa ní ọkọ̀ láti gbé lọ sí ilé ìwòsàn. Súnkẹrẹ fàkẹrẹ wà lójú ọ̀nà wọ́n ròyìn ibẹ̀hùn Lẹ́kì tí a sì láti gbé sórí ọ̀kadà pé kó fi lè tètè dé ilé ìwòsàn. Mo ní láti bọ́ sílẹ̀ máa sáré tẹ̀lé wọn. Ó gbà wá ní 20 ìṣẹ́jú láti dé sí ilé ìwòsàn àkọ́kọ́. Nígbà tí a dé ilé ìwòsàn àkọ́kọ́ àwọn òṣìṣẹ́ ìlera tó wà níbẹ̀ kò fẹ́ dá wa lóhùn tí èyí sì fẹ́ fa ìjà ṣùgbọ́n wọ́n padà fún ní CPR. Lẹ́yìn èyí ni dókítà ní òkú Mohbad ni wọ́n gbé wọlé
èyí bà mí lẹ́rù. Ògèdèǹgbé ní lẹ́yìn èyí níbi aago 9 alẹ́ wọ́n lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí tí wọ́n sì béèrè lọ́wọ́ agbẹjọ́rò Mohbad àti Ayọ̀bámi pé ṣé wọ́n fẹ́ pe òun lẹ́jọ́ àbí wọ́n fẹ́ kí wọ́n ṣe ìwádìí. Wọ́n sì dáhùn pé àwọn kò tí ì lè sọ lásìkò náà. Ilé ẹjọ́ láti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 21 oṣù kẹta o. Ó mà ga o. Ó dáa wo nínú abala sáníwọlé náà láwa o, ẹjẹ́ àmọ́ bá ròyìn bọ́ ó tún jẹ́ ìrìnà bí ìbátan tún bu iyọ̀ sójú ọgbẹ́ ló sì rí lọ́kàn mi. Ẹ̀yà dé ọ̀dọ̀ arákùnrin kan a fẹ́ fi fọ́nrán wọn hàn yín, a fẹ́ kẹ́ ẹ bá wa gbóṣùbà kárí fún wọn. Wọ́n ní chairman INEC nígbà tí wọ́n dìbò fún Abíọ́lá ní 1993 June 12 tí Babangida ìwọ́gilé. Ẹ bá ń tẹ̀sí Dr. Nwosu ló kọ wọn. Ẹjẹ́ àkàn gbọ́rọ̀ lẹ́nu wọn bí ìṣẹ́jú bíi mélòó kẹ́ bá ń gbé òṣùbà kárí fún wọn. Ìbò ní òṣùbà wọn ṣe gudugudu méje yàrá mẹ́fà. Wọ́n ròyìn ìbọn ṣe dún kùkù lájà mọ́ wọn tó wọ́n pàpàdé clear pé Abíọ́lá ló win. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀ díẹ̀ ká fi refresh brain torí ọmọ Abíọ́lá tó jáde lánàá kò mọ tí ń sọ lẹ́nu. Remember, we were promised that if that election was conducted to be free and fair, accepted by international observers and local observers, that we would be given national honors. So my colleagues were also working hard as Nigerians. So when, according to our efforts, you knew all the problems, all the restrictions, in spite of all that, June 12 came. The election was conducted, it was peaceful. Materials were distributed all over Nigeria promptly in all difficult terrain because of arrangement and logistic preparation we put in place. So when the results started coming in, June 13, 14, in fact it was to be concluded around June 17, 18. The other party, NRC, had even congratulated SDP for winning. Suddenly there was a letter served on me by Commissioner of Police that we should cease forthwith in releasing the result. I summoned on June 16 emergency meeting of the commission. All the results had come in with the exception of that of Taraba, which the resident electoral commissioner from Delta, Professor Sada, was on his way to bring. We would have released the result about June 17. So they said, stop. I was served. In fact, I was called in a meeting of National Defense and Security Council and said, would you release this result without knowing? I said, that's the law. There was no provision of the highest ruling military body to vet the results. The law says that the result should be announced at each level. The polling station level, ward headquarters, local government, state, and finally their conclusion at headquarters. In fact, almost every person, owing to the communication system we put in place, could even collate to know that Abiola had won. Now, with that, my commission met and we decided that we would challenge that ruling by court, Abuja High Court, because it's Commissioner of Police that served it. And when the next step was I was summoned at the level of the National Defense Security and Defense Council, headed by Babangida. Babangida and Abacha was prominent. They said, okay, that a committee headed by Abacha should find a solution to the problem. I said, how do we find the problem? We should be allowed to conclude what we started to say. Abacha, in that committee, I'm quoting names. Abacha was in it. Nyako, Nyako was in it. General Aliyu Gusso was in it. David Mark was in it. Was the Minister of Communication. The
I was in it. Secretary of the Commission, Director of Legal Services was in it. Professor Deria, National Commissioner representing Rivers State. We met in Abacha. When we met in Abacha's house, guest house in Abuja, he set another subcommittee, including myself, Akpambo, late now, Akilu, the Secretary of the Commission, I think one other advisor-in-law in the State House. When we got at that subcommittee level, I told them, gentlemen, there is nothing for us to meet. The law is clear. Elections have been conducted. Results have been collected. The only one remaining is that of Taraba, and he had come along with it. Please allow us to conclude. We are a technical body. We are not politicians. In any case, if you don't want us to release the result, you should call Abiola and Tofa or negotiate with Abiola. The Abiola was the winner. Well, you know, military. The military personnel in it were afraid. They said, okay, you report. You are the chairman of the commission. We went back to Abacha's guest house, and I reported, well, sir, the law that allowed us to conclude this election made no provision for this technical body, for your committee. You should allow us to conclude the result with that of Taraba and announce it, or you call in Abiola and negotiate with him. He shouted on me, who are you to tell us what to do? You are not a member of National Defense and Security Council. You are not. The council and the court decided you should not conduct election. You went ahead and conducted the election, that it was illegal. You will recall, throughout Abacha's regime, his Minister for Information regarded the election as illegal. He said, well, you are not a member. Go to Asorok, where all of us will now take a decision. What will happen? Call all your national commissioners. That was, it's a military regime. So because many people didn't know what, so I was to call my secretary to invite all my national commissioners to come to Asorok. It was David Mark. He was then the Minister of Communication, who called, used mobile. That's when the mobile was starting. He called myself, Andrew Mana. I'm mentioning them. He called them. You all wanted at Asorok. We went there. Here was a full meeting. Which date was that? Was around 18 yes, all this 18 June. When we got there, Babangida said, NEC, National Electoral Commission, what is your position on this election? I answered, I was the boss, leadership of NEC stops with me. I said, sir, allow us just 2 minutes so that it will not be Humphrey Nwosu's decision. It will be that of National Electoral Commission. He said, okay, 2 minutes. We went to one of the rooms. He said, gentlemen, ladies and Eruku was a lady National Commission. We don't have anything to do with politics on this. They should allow us to conclude and announce whoever did not like the outcome should go to tribunal. That's the provision of the law. You know, we were talking of institutions. Allow institutions to work. Whoever didn't like it should go to tribunal. They said, you are reporting. Okay. We came out. Sir, this is the decision of the commission. Allow us to conclude this election and announce the result. And that we will challenge that letter, court decision, which Commissioner of Police served on me, that we should stop announcing it. We will go to Federal Court of Appeal, Kaduna Division. So he said, okay, you people are on your own. Babangida said that. The decision of there. He said, well, you know, in all this I've mentioned them. So you went to court, not by the Attorney General of the Federation should have championed their position, but he did not.
it was Director of Legal Services in NEC, Bello. He's still alive. No, Buhari Bello, I mentioned in my book, went to Kaduna Court of Appeal, filed the papers. We submitted all the results, including that of Taraba, showing that Abiola won the election. Abiola was represented by Eke Ajayi. Why did Nigerian press not pick it from... Now, when this was to be done June 25th, the military quickly dissolved my commission on June 23rd. But one quick question. Yes. That there was a pronouncement you made that this election is inconclusive. Because the result was... No, Which date was that? No, I can't quite remember, but it may have been in the book. The date, no, the inconclusive that we were not allowed to announce it became a subject of court dispute. And all the results, as shown in this book, no other result, as shown in the court, submitted before June 20, before my commission was dissolved, all the election results were submitted. It became public document. Ó dájá pọ̀ ń bẹ́ ọ ẹja sáré fún ìròyìn eléyìí náà lórí ọ̀rọ̀ ti ẹgbẹ́ APC ẹni a mọ̀ fún yín ní ìròyìn APC ti jàǹdọ́ọ̀mọ̀ ni ẹni tó ti jẹ́ ẹ̀jẹ̀ ń sáré fún yín yóò wúlò ká mọ̀ fi ká fi mọ bí ṣe ń lọ jàǹdọ́ ó ní inú ẹgbẹ́ PDP ló wà lẹ́kọ̀ọ́ òun gangan ni candidate governorship fún PDP ó ti lóhun òṣèmọ́ lóhun ọmọ ṣiṣire mọ́ àwọn náà sì ti ní kó wọn gbé kẹ̀kẹ́ rẹ̀ lọ ẹgbẹ́ wo ló wá rè join APC làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí pé ó ti padà sínú èbíbí rẹ̀ àwọn kan ní wọ́n mọ̀ ń ṣe iṣẹ́ àmúrelé wọn lẹ̀ ni wọ́n àfẹ́ kó dojúkọ Tinubu ní 2027 pé wọ́n ń level grand lẹ̀ fún ni o òun náà sì ní òun ti ṣe consultation òun ó láti padà sínú ẹgbẹ́ PDP o èmi ò àní múbi tó ti sọ̀rọ̀ wá fún yín àráyè bùsáàyè ẹjá wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀kàn nú abala Sanwó-Olé lọ́dọ̀ bàbá Òtúndẹ̀kọ̀lá ń lọ o wọ́n ti fìgbà kan jẹ́ chairman ní FBN First Bank of Nigeria rí la gbọ́ wípé wọ́n ní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ take plea náà kó tó lè gbé ẹ̀sùn rẹ̀ kalẹ̀ pé ilé ẹjọ́ yìí ò ní jurisdiction láti gbọ́ ẹjọ́ rẹ̀ ilé ẹjọ́ sọ fún ọba Òtúndẹ̀kọ̀ lórí ẹ̀sùn 30 billion naira tí FCC fi ẹ̀sùn náà kàn wọ́n àtàwọn mẹ́ta míì lórí ẹ̀yáwó kan tí wọ́n ní wọ́n fi jìbìtì gbà ní First Bank mo ní èyí tẹ́ lówó First Bank ẹ̀lẹ́ o wọ́n ní the EFCC accused Òtúndẹ̀kọ̀ and the other defendants of obtaining tranches of loans ìkan 12.3 billion naira ìkan 5.2 billion naira ìkan 6.2 billion naira ìkan 6.1 billion naira ìkan 1.1 billion naira látọ̀dọ̀ First Bank under the pretense that the funds were obtained by some friends. wọ́n ní àsáwọn ni náà gba ẹ̀sùn ní o allegedly ní o torí pé wọ́n jẹ́ chairman àsáwọn náà fẹ́ gba lóònù jáde wọ́n wá ní wọ́n á forúkọ àwọn kan síwájú àwọn company owó yín ó ti tàka súfè lọ wọ́n ní the anti-graft agency said the credit facility were fraudulently obtained between 2013 and 2014 wọ́n ní jìbìtì náà fi gbà jáde ẹ̀yin tẹ́ lówó ń bẹ̀ owó yín kọ́ owó yín ó ń jó wájú yín báyìí ẹ̀rín yín ń pa ní owó yín náà ń yàwó yín àwọn náà ti gbà kẹjẹ chairman rí Nàìjíríà ìṣègàdù wọn ní yín ọmọ Nàìjíríà lówó ṣùgbọ́n àwọn kan tí ó ń jọ bí ẹni pé wọ́n bá lágbára tán ní fún wọn ròyìn àwọn gómìnà yẹn náà wọ́n sì máa ń yáwó tán bá wà lórí àlééfà tó yẹ kí wọ́n bá ti kúrò lórí àlééfà tán owó wọgbónù àìmọye báǹkì tó ń lálàsì ní ìdíjú báyìí lọ́nà abala Sanwó-Olé onípápá àpapàlà tí ó mọ̀ kan abala èyí olólùfẹ́ wa níwẹ̀ àyá wá gbọ́ adébẹ̀ náà abala àwọn olólùfẹ́ wa kó gbóhùn sókè lo amplifier o ká lè gbọ́ dáadáa gbóhùn ní jẹ́bẹ̀ olódò kò gbọ́ ìbò. wọ́n máa kí káàbọ̀ sínú abala èyí olólùfẹ́ wa abala yín náà rí abala comment section at Tayo Adédára wọ́n ní in addition to Serap's case on behalf of Natasha, the state of the senatorial district she represents should be able to sue the Nigerian Senate as well. wọ́n ní kí àwọn èèyàn rẹ̀ ń Kogi náà kàn gbé àwọn sẹ́nitọ̀ lọ ilé ẹjọ́ ẹjẹ́ àtẹ̀wájú bẹ́ẹ̀ náà ni àfikayọ̀ Victor wọ́n ní Ogbeni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun o
kátàkátà tí ó ń ṣẹlẹ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ó ti fẹ́ laná. Kí ni àwọn àgbààgbà Yorùbá tí wọ́n kọ etí ikún máa ṣe tí ojú wọn bá ó bó finally wọ́n tẹ lọ́ọ̀fù sí à ojú anybody ló máa bó. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Dorcas Dúródolú Atúnmiṣe wọ́n ní Ọbásanjọ́ and Charlie Boy wọ́n ní wọ́n ti dìtẹ̀ revolution tí àṣírí wọn tú nígbà kan. Láǹdẹ̀ sì máa gba ìyàwó rẹ̀ padà ṣùgbọ́n ó léwu ọmọ Abíọ́lá ń wá ojú rere kiri ni o. From Providence, Rhode Island wọ́n bá ń kó odidi ìsọ̀rí mẹ́ta náà bá ń kó pọ̀ yóò dáa fún ìyàwó. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Hannah Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó Thomas Darlington ẹ̀kú ọjọ́ mẹ́ta kan ẹ sáà bínú sí mi mo ní wọn ó pè yín ẹ jọ̀wọ́ ṣe denomination kan náà ní gbogbo àwọn bíṣọ̀bù ààrẹ tí wọ́n ti wá ní àbí wọ́n dá aṣọ ẹgbẹ́jọdá kan náà fún wọn ní nítorí kò yé mi aṣọ wọn ṣe papọ̀ báyìí àbóyá pọ̀ náà ni ó lè jẹ́ oyè kan náà nàjọ ń jẹ kò yé mi náà yóò dá àwọn ìyàwó bẹ́ẹ̀ náà ni Atolúyẹmísí Abẹ́gúndé wọ́n ní what does Baba Ọbásanjọ́ want to say about his wasteful Festac 1977 that opened the eyes of the Western world to the resources of Nigeria? Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búsẹ̀rìn wọn kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́. Ìyàwó Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní tàríìfù ní ìlọ́po 10 ní kí ààrẹ Tinubu gbélé ní Niger kí wọ́n tó gbà. Olúṣọlá láti Edgewood, Maryland, USA mọ́ mi àmọ̀yìn àtúnyìnmọ̀ yóò dáa fún ìyàníwá yín tí wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n bá gbé gúgúrú kan sí lẹ́gbẹ̀ẹ́. At Modubs wọ́n pú sẹ́yìn wọ́n ní ṣe bí wọ́n máa ń bú Donald Trump tí wọ́n bá bọ́t Tinubu kí ló burú níbẹ̀ nínú kan bú Tinubu àbí Tinubu náà lè bú òun torí ẹ̀ náà ni bàbá ṣe ní àwọn sákúrò lórí Facebook. At Ọlábọ̀dé Ọlájùwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ tí ó ń ké yìí kí wọ́n mójútó kí ó má lọ para rẹ̀ dànù o kí wọ́n má bàa gbé ọkàn ẹ̀ gbóná ju bí ó ṣe yẹ lọ. Ta ló ń ké ẹ̀ dárúkọ ẹni tó ń ké síbẹ̀? Ó yẹ kẹ́ ẹ mọ̀ dárúkọ ẹ̀ sí ìyá wa ẹ mọ̀ bá dárúkọ ẹni tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ mọ̀ dárúkọ ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Ṣọlá Òdùmọ́sù wọ́n ní mo rántí orin yìí o ẹni bí ẹni lọmọdé ń kàwó èjì bí èjì làgbàlagbà ń tayò ẹ̀ta bí ẹ̀ta ẹ jẹ́ ká fara wa ẹ jẹ́ ká tara wa lọ́rẹ̀ àwọn kan mọ́ ní ẹ jẹ́ ká fara wa mọ́ra ẹ̀rin bí ẹ̀rin láàrin àrùn bí àrùn ọba mọ́sẹ̀ wá lárùn gbọ́n nǹkan rántí orin títí dé ẹ̀wà bí ẹ̀wà ọba má wàhálà wà ní rí wàhálà láṣẹ Ọlọ́run Èdùmàrè ṣe ìyá wa tẹ́ gbé wa débẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni at Emmanuel Adéyẹmọ wọ́n ní Unity Party of Nigeria not United Party of Nigeria. Thanks ẹ kú iṣẹ́ Olúwa yóò gba Yorùbá nation fún àwọn tẹ lọ́ọ̀fù sí àwọn gbé gúrú sí wọ́n bú sẹ́rìn yóò dáa fún yín tẹ́ kọ̀rẹ́ ti wá bẹ̀wọ̀n sí o àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni at Elizabeth òní ẹ̀yà wá ní ìbọn ìròyìn this girl is frustrated and she is speaking out her mind. God protect you o Yorùbá nation ogun bá orílẹ̀-èdè tiwa ni àwa ń retí o. Which girl wo mo kúkú mọ gẹ́ẹ̀tẹ́ ìṣọ̀ ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ́ rántí fi orúkọ Corper lẹ́ ń bá wí ìyá wa kan náà ti sọ síwájú ẹ mọ́ bá wa fi sí pé Corper yìí torí ká mọ́ wa confuse. Bẹ́ẹ̀ náà ni at Kẹ́hìndé wọ́n ní Bobby mọ́ mi àbí bá mi mò ń jẹ́ obìnrin jẹ́ Kẹ́hìndé ọkùnrin jẹ́ Kẹ́hìndé wọ́n ní ó máa ń mú inú mi dùn pẹ̀lú orin fólíìkì yẹn folk song tí ó máa ń kọ yọ̀dà fún yín o wọ́n ní Ọlọ́run ọba yóò máa sọ agbára yín di ọ̀tun Yorùbá nation ti tẹ̀ wá lọ́wọ́ o Jésù o ṣeun o àmín wọ́n ti ń dúpẹ́ lórí Yorùbá nation lẹ́ abẹ́rẹ́ rí ó sì ti tẹ̀ wá lọ́wọ́ náà èmi náà dúpẹ́ lórí Yorùbá nation tó ló ti tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni at orí ìsorí ọlá wọn ní ìbá máwo bẹ̀ ṣé ìgbà yìí láàárọ̀ bàbá ìbọra damage control ni wọ́n ń dọ́gbọ́n ṣe ẹ sọ fún wọn pé thank you ẹ rí wípé wọ́n ti ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sí Jerusalem wọn wọ́n ti bọ́ sórí Corper báyìí wọ́n ní wọ́n fẹ́ lo first chance fún Corper ní láti pa àwọn youth lẹ́nu mọ́ ní orí ìsorí ọlá from Dallas Texas yóò dá fún yín. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Dorcas Jálò wọ́n ní ọmọ Abíọ́lá múmú níjà mí ojú àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe o ọpọlọ ọmọdé ni ó fi ń sọ̀rọ̀ ikú gbóná ni bàbá wọn kú ikú bàbá wọn ní Nàìjíríà ní ọdún 1993 forgiveness is good but forgetting isn't easy rárá o àbẹ́ẹ̀rí ọmọdé ló ń ṣe mú mí nì ọmọdé ní í ṣe kò mọ̀ kankan ó ṣàṣọra rẹ̀ lórí àárín ọ̀tá àwọn bàbá rẹ̀ ló wà o.
bẹ́ẹ̀ náà ni at comfort Fámúrewá wọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Nàìjíríà ó dọwọ́ Ọlọ́run o Èdùmàrè yóò bá wa tún ṣe o Yorùbá nation no going back àwọn ọmọ gbàdúrà fún Yorùbá Nàìjíríà mọ̀ tún ṣe kẹ̀ àbí kó yọ wá kó nù Nàìjíríà tún ṣe yóò ti dà àfìsẹ́yìn tí eégún fi sọmọ mi o ẹ mọ́ dúró de kọ́lọ́n tún Nàìjíríà kò tí ń tó ṣe Nàìjíríà o àwọn èèyàn ló bàjẹ́ o. bẹ́ẹ̀ ni at Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lórí ọ̀rọ̀ ọmọ Abíọ́lá ọmọdé ni ó ń ṣe ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Abíọ́lá a kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹ̀yẹ́ kan torí kò sí ẹni tí kò ní ìwà tirẹ̀ ohun tí wọ́n bá fi bú náà ni wọ́n á fi yìn ẹ ṣé ìyá wa torí ẹ̀ náà la ṣe ní káwọn èèyàn ká mọ̀ gbọ́rọ̀ táwọn ọmọ Ìgbò ń sọ káwa náà mọ̀ bàṣírí ara wa. bẹ́ẹ̀ náà ni at Makun Grill wọ́n ní rally is coming let them come out to voice out abẹ́ẹ̀rí rally is coming let everybody be prepared. ìyáwó Dorcas Jalo wọ́n ní oníyàn ṣe ọlọ́kà sí owó ilé akínyìn o broda mi Ọ̀gbẹ́ni Bobby well ọmọ mi I'm much appreciated for all your effort every evening láti ka ìròyìn sí etí àwa olólùfẹ́ yín wọ́n tẹ love rẹpẹtẹ sí a o more grease to your elbow àti àyà náà gbogbo ògo fún Ọlọ́run wa mi wọ́n pàtẹ́wọ́ have a good night rest sleep well mọ́ mi ẹ ṣe yóò dà fún yín wọn ò ní wá yín tì àti rẹ́mi broda wa iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby that NYSC that called President terrible was understatement, but that Corper have to understand not every president have their citizen in mind like President Trump, president of best country in the world. Start of golden age has just begun. Stand with President Trump. Ẹ ṣe ọ̀dà fún yín. Ìyáàfin Fáláyé wọ́n ní Bobby sọ fún àyà pé bójúbójú olóró ń bọ̀ ẹ para mọ́ ṣé kí n sí ṣìṣì kí n sí. Wọ́n ní ọjọ́ méje gbáko ni kí àwọn abiyamọ máa bá wa dá èrò gíwá ẹlẹ́nu rẹ́sọ̀ padà fún ó ti forí kó jápín tí ẹ o. wọ́n ní ta ni ó gé igi nígboro ó ní òun agẹmọ ni gíwá ti gé àgẹmọ o. àwọn ìyá mi bínú tán gíwá ti ṣera rẹ̀ léṣe ó fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀ ni kì í wá ṣe orí igi ló fẹ́ gé ní orí ló fẹ́ gé ní wákàkiri tó fẹ́ gé Yorùbá nation no going back àwọn tẹ love sí a from Canada ọ̀dà fún ìwọ̀n ní wáyé tí bẹ́ẹ̀ náà ni Adédoyin Clement wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nípa ọ̀rọ̀ ọmọ NYSC yìí tí wọn ò bá tètè jánu ń bẹ̀ ó tún lè lọ dàbí ọ̀rọ̀ Natasha wọ́n ti ẹ̀ máa tẹ́ńbẹ̀ nítorí ọmọ yẹn máa ṣàyìn wọn àti pé gbogbo ìjẹkújẹ tí wọ́n ń jẹ ló máa tú síta o Yorùbá nation no going back watching from USA wọ́n tẹ love rẹpẹtẹ ṣíà kò ní bàjẹ́ fún yín. from Oyeyemi Sala wọ́n ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní mọ̀ ń tó èwo ń tiwa tẹ́ ń kíkú ètò Ọlọ́run ló lùmètò àwọn tó ń pa àwọn àgùnbánirọ̀ lẹ́nu mọ́ yẹn àwọn ni wọ́n ń pín àfikún owó àwọn àgùnbánirọ̀ Ọlọ́run á bi wọ́n léèrè ó tọ́mọ̀ ni ó lè jẹ́ bẹ́ẹ̀ o torí ẹ̀wọ̀n yá ní kàn tètè pa lẹ́nu mọ́ kó mọ̀ tú wọn síta àṣírí wọn á tún kò ní í bò. At Ìyábọ̀ Dàda wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ẹ tún gbọ́ eléyìí wẹ̀ kí o mọ gé ìkànnà rẹ jẹun tó dára lásìkò máa jẹun jù jí ò jí koro yín yóò dáa fún yín ẹ̀kọ́ ìgbàgbé ìyá wa Ìyábọ̀ Dàda. ìyàwó Helena Oyenubi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby notice mi ní Jami ọmọ Abíọ́lá ń ṣe owó fẹ́ kí Tinubu fún un ní owó àbí position alalalala Yorùbá nation no going back from Fort Worth Texas USA náà ni yóò dá fún yín emulate Trump. ìyá mi rí Scott Adigun wọ́n ní cheese ìbára Ọlọ́run ni alára àgbà ìdá tí ń fi wá dára tó wo àrà gidi ló sì ń fi wá dá wọ́n ní bàbá Ọbásanjọ́ fẹ́ mú àṣẹ Ọlọ́run ṣẹ lórí alẹ́ rẹ̀ ni o wọ́n sọ fún bàbá ò gbọ́ràn wọ́n lọ gẹ̀ẹ́sìn abómú kò kàn wá o bó bá gbọ̀nà ọ̀run lọ I don't care làwa wà love you wọ́n tẹ lọ́rùn sí asalam love you too mami gẹ̀ẹ́sìn abómú ẹ̀ràn létí àwọn ọ̀rọ̀ tí ìyàwó máa ń sọ fún wa kékeré pé ó ń gẹ̀ẹ́sìn abóhùn ìwọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀ náà ni Josephine Oyekan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní ọmọ Abíọ́lá ti kọ nǹkan tó wà lókàn àyà rẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn a kì í dúpẹ́ assumed MKO elected Sharia court could have been in the country since long time ago abẹ́ ẹ̀rọ lọ́hùn ọ̀nà tó gbà yọ wá
at Olúfẹ́mi Òsíkọ̀yà bá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni ẹnu múmi ní Abíọ́lá ń rùn kó lọ gbé ẹnu ẹ̀dá kẹjàre àìmọ̀kan ló ń yọ lẹ́nu Yorùbá Nation we move. At Fúnbọ̀ Kúnáwọ̀ wọ́n ní cheese mo sin olóòṣà àwọn bú sẹ́rìn ayọ̀ yóò ní ìdìbànújẹ́ Yorùbá Nation God act has given us Yorùbá Nation and no going back God bless Yorùbá Nation wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú olóyin sílẹ̀gbẹ̀ẹ́. Ìyá wa Títí Láyọ̀ Ìbánjẹ́ ẹ̀mọ̀kújọ́ mẹ́ta wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn youth kò ní ẹ̀kọ́ ilé rárá ẹ wo ẹni tí ó ń sọ ìsọkúsọ sí ọkọ wa àyà ó ká ìpè tí mo fún kí wá àmọ́ mi àti fi ṣe ó ṣe fún akóògbó rẹ̀ pọ̀ ní àfiṣe ó ṣèṣì fún ẹ fi Corper ìsílẹ̀ tí ẹ ò bá fẹ́ ìyà lórí ọmọ yín Nàìjíríà máa pín lágbára Ọlọ́run ìyá mi ṣàdúrà sẹ́yìn ní bá ń sàmì ní àmì o. bẹ́ẹ̀ náà ni ìyá wa Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kan make sure pé wọ́n get ice cream everyday kan máa mú ice cream dá nígbà tí ó gbóná jù ní London ice cream ní everybody ń mú o adẹ̀wà òkè torí heat yẹn 40 degree ní ẹgbẹ́ ẹ̀yìn oní heat wave Nàìjíríà tán ló ń bọ̀ wọ́n ní ẹ̀rì store ice cream sínú freezer yín o bó sì ṣe ice kongi táwọn ìyá wa máa ń ṣe fún àgbà náà tán pín tán pò kọ́lọ̀ mọ́ àti ṣúgà tán fi sínú freezer tí ó blọ́ọ̀kì nínú ọ̀rá nínú nylon ẹ̀rí wọn mú yóò náà. bẹ́ẹ̀ náà ni ìyá wa Bísí Mákànjú láwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ alẹ́ o láyọ̀ láyọ̀ láńlọ́lé a ti kọrin ní last week kọ́hún kì í pọ̀ jù Olúwa sọ wá pọ̀ odò òwúrọ̀ kí a súré yọ̀dà fún ìyá wa Olúwa ó sọ gbogbo wa láṣẹ Ọlọ́run. At Kenny Boy wọ́n ní let him buy house on his name and put his father in the house ta lè ń bá wí kọ́ńtẹ́ ń bá wí sí. bẹ́ẹ̀ náà ni àti Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby both forgiveness and forgetfulness isn't easy mo jẹ́ màmá obìnrin ní tí mo wọ́n fọkùnrin pè yín Ọlábọ̀dé Ọlájúwọ̀n àwọn èèyàn kan máa fi mẹ́rẹ̀ẹ̀rin ni pé ọ̀gbẹ́ni tí ń pè mí lọ́kùnrin kò mọ̀ gómìnrin ni mí wọ́n ní mo jẹ́ màmá tí ó dá tọ́ ọmọ mẹ́ta ní Lagos Island my last will be 25 this year òun àti bàbá rẹ̀ kò lè pàdé kí wọ́n mọ ara wọn èmi ò bímọ síbi kankan mọ́ o but bàbá ti níyàwó ó ti bímọ láì bójú wẹ̀yìn rárá mọ̀gà àwọn ọkùnrin ní lọ́wọ́. ìyá wa Modúpẹ́ Táíwò wọ́n ní a tún máa ń kọ ilé yìí lásìkò òṣùpá ẹyẹ mélòó tòlóńgò ayé tòlóńgò ọ̀kan dúdú àrò tòlóńgò ọ̀kan rẹ̀rẹ̀ oṣù sósòsó fìrúbalẹ̀ sósòsó yọ̀dà fún ìyá wa wọ́n tẹ lọ́ọ̀bù sí a o. At Dẹ́rìn Olúsùmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby lórí ọ̀rọ̀ àlùfáà tó pòórá yìí ṣé kìí ṣe wípé àwọn ẹbí ọmọbìnrin tí wọ́n pa yìí ti gba owó ẹ̀yìn lọ́wọ́ àwọn ẹbí àfáà yìí nítorí àwọn òbí rẹ̀ pàápàá kò sọ nípa rẹ̀ mọ́ wá ẹmọ́ tí ẹ̀jẹ̀ afẹ́sùn kàn wọ́n o fògì tí ẹ̀ sáwọn ló yẹ ká tó mọ̀ fẹ̀sùn kàn báyìí o ká mọ̀ retí bóyá náà ó ké gbàjarè síta ọ̀ọ́ká náà mọ̀ sí bóyá wọ́n ti ní alágbára kan torí wọ́n ní FCID àwọn tó ń rí sí ọ̀rọ̀ criminal gangan wọn náà náà wá gbé ó kàn yà mí lẹ́nu tí àwọn wọ́dà ẹ̀wọ̀n tí wọ́n mọ̀ pé FCID ló wá tán ṣe ń lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá kan tó confirm bẹ́ẹ̀ náà ni at ìyáwá Adésọlá Ọládèjì wọ́n ní gbogbo nǹkan ní Nàìjíríà máa ń dá ọgbọ́n sí nísinsìnyí ní Tinubu rántí àwọn onígbàgbọ́ abẹ́ẹ̀rí káwọn onígbàgbọ́ náà mọ́ sàsùpéye o kán mọ́ gọ́ra wọn o kán gbóhùn òkè kán mọ̀ jẹ́ kán pa wọ́n lẹ́nu mọ́ wọ́n ń pa kìrìsìtẹ́nì gidi ní Nàìjíríà. ìyáwó Modinat Solomon wọ́n ní first time I love the advice from this man to Ọlọ́ládé Àṣàkẹ́ ìyẹn Isaac bọ̀dà Fáyọ̀sí àti mo ti lọ́lá kọ́ ọmọláfẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀ mo kí bàbá tí ní àti làǹdẹ̀ fún àtúnṣe yìí o ọ̀rọ̀ Délé Fárótìmí ń ṣe o òtítọ́ ìdájọ́ òsì mọ́ Nàìjíríà wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọ́n ń pa làpálàpá NLC gba owó oúnjẹ ajá lọ́wọ́ ìjọba gba owó ọmọ lọ́wọ́ wọn Yorùbá Nation of Gomba Nigeria suffering and smiling abẹ́ẹ̀rí nǹkan ìjọba gbéwé adìyẹ léyàn lọ́wọ́ síkìn ó fi gbòdìdí ẹran àti ìyá mi Tina Parker wọ́n ní the NYC girl is experiencing what most Nigerians are suffering through under this
government. Yoruba nation is needed ASAP. Bobby, wọ́n tẹ love sí a, wọ́n ní thanks a million. Bẹ́ẹ̀ náà ni love alárabàrà àti flower, èmi nìkan ni mo ní flower yìí. Ìyá mi Motsolani Martins wọ́n ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndí ẹ̀ ibà lẹ́jẹ́lẹ̀ àti reportedly wọ́n bú sẹ́rin ẹ̀kú iṣẹ́ takuntakun Ọlọ́run àgbé wà gúnlẹ̀ sí èbúté ayọ̀ àmì o wọ́n tẹ love rẹpẹtẹ sí wa yóò dà fún ìbò ládùúgbò yín iṣẹ́ níná. Wọ́n tẹ̀ wájú wọn ní Lagos Onitsha nìkan ni Renew Shege ló dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kodò ó dorí wọn dokodò. Ṣé ẹ ti yára gbàgbé ti bàálù tí wọ́n sọ wípé wọ́n rà fún ìlú wa? Kí ni nǹkan tí ó gbẹ̀yìn ìròyìn ẹlẹ́jẹ̀ náà? Ethiopia ló ní bàálù abẹ́ẹ̀rí tán ló ń ṣe kinní sí lára tá a rò pé bóyá Nigeria Airlines náà ti fẹ́ padà. Wọ́n ní ẹ múra kóòtù àgbáyé nǹkan tó dáa. Wọ́n ní ó ń wo ọ̀lẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Atakim fọlọ́run sọ́ẹ́sẹ́ ọláìtàn wọn ní akú ọjọ́ ìsinmi ò ní Ọ̀gbẹ́ni Bobby mo mọ̀ kíyìn o. Wọ́n ní ibà gbéwadébẹ̀ ibà ojúmọ́ kan ìròyìn tuntun. Thank God for Lande, easy forgiving spirit and Babati humble spirit too to take responsibility for his action. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a o you and aya yọ̀ dà fún yìí o mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní ara kì í tán lé alára o ara kò ní tán lé wa o Ọ̀gbẹ́ni Bobby àmì o àsàmì agbétò àdúrà mi wọ́n tẹ lọ́ọ̀fù sí a pẹ̀lú gúgúrú olóyin ó sì dùn mọ́ alẹ́nu. Àtikúkù Adéyínká wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n ní bojú o olóró ń bọ́ o ṣé kí n ṣí ó dà sí ẹni tó lóró bá mú àpàjẹ wọ́n jẹ́ àpàjẹ o ọ̀rọ̀ ìpá èèyàn jẹ́ o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọn kó gúgúrú ọ̀rọ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Náà ni Àtóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ìyá mi mo ń gbèmí náà ń kíyìn o ẹ kú òǹgbẹ́ o àyà ń kọ́ thanks for all you do ibà confam wọn ibà lè jẹ́lì ibà ìròyìn Yorùbá nation káfàtà láti Florida USA wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọ́n kó gúgúrú sí gúgúrú Florida wọ́n bú sẹ́rìn wọ́n tọ́ ń bọ̀ wọ́n fi flag wọn sí. At Ajibo Shene, during MKO riot, Hausa came to Yoruba street to attack. The men were supposed to protect their women, jumped the fence because they were not prepared. Imagine. Gbogbo eléyìí ò sójú Jamiu ọmọ Abíọ́lá tó ní kan fi Babangida lẹ̀ ká ló sójú ẹ̀ ni. When the Hausas are praying, they have swords and daggers hidden in the mosque. I grew up with Hausas, ẹ mọ̀ wọ́n dáadáa. Inú mosque náà máa ń kó nǹkan ìjà ogun sí táwọn èèyàn ní tètè fura ọ̀pọ̀lọpọ̀ mosque tẹ́ rí yẹn àti inú sábò wọn nǹkan ìjà ogun pọ̀ ńbẹ̀. Ìyàwó Victoria Bàdéjọ wọ́n ní happy Sunday ibà ìfẹsọ̀wápọ̀ ikú àsìkò yìí o Àṣàkẹ́ ti parí ìjà pẹ̀lú bàbá rẹ̀ o ó ti ra ilé pẹ̀lú ní ìsàlẹ̀ Èkó ó sì ti ní òun yóò máa gbọ́ bùkátà lórí ọmọ òun. Yorùbá nation no going back ẹ jẹ́ kí a tẹ̀síwájú wọn tẹ̀ love sí àwọn rò pé wọ́n sì ní wọ́n ń wá ilé yẹn lọ ni wọ́n ti rí. At Anointed wọ́n ní mo kí yín o Ọ̀gbẹ́ni Bobby àti àyà alágbára Ọlọ́run orílẹ̀-èdè Yorùbá ti dúró àmì o. At arábìnrin Oyíndàmọ́lá mo láìpẹ́ orúkọ tán fi síwájú kìíní wọn yìí wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní ẹkú iṣẹ́ takuntakun bàbá wọn Ọ̀gbẹ́ni Bobby àánú Ọlọ́run a máa bá wa gbé àmì tọmọtọmọ tẹbi tara àánú Ọlọ́run ló jà jù kò ní fi wálẹ̀ yóò dàpọ̀ mọ́ ìrìn àjò wa. At Josephine Aláwìyé wọ́n ní ibà gbéwàdébẹ̀ àti àyà song marching on we are marching on we want our liberty now by God's power from UK Yorùbá nation no going back. Ìyàwó Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o mo fi inú dídùn kíyìn èní ní ọjọ́ ìbí mi 16 of March Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí a ó yá ẹ mọ̀ bá ń rọ̀jò àdúrà sí orí ìyá wa Stella Odele óyá akíyìn o ẹni dín ẹni pẹ̀dín àní wáyé ti láàrin wa ìgbà ọdún kan o ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀ nínú àlàáfíà nínú ìfọ̀kànbalẹ̀ lẹ́ẹ̀tì ṣe àní wáyé ti láṣì Ọlọ́run Èdùmàrè. Àwa kí happy belated birthday ẹ má bínú ẹ mọ̀ pé kọ́mẹ́ǹtì àná òní látò lò ìjẹta ló yẹ kẹ́ ẹ ti kọ kọ́mẹ́ǹtì ká lè lò lánàá ṣùgbọ́n kò tí ì léètì jù happy birthday ìyá wa.
bẹ́ẹ̀ náà ni at Savlas up wọ́n ní inú Jamiu pòpọ̀ ní kó lọ lóògùn yàgbẹ́ wọ́n ti kówó sí lápò gbogbo wọn kàn ń kọ ìwé kò sí àkọlé tó lálàáfíà nínú ìwé wọn ìgbà ìlàárọ̀ bàbá Ọbásanjọ́ ejò wọn lọ́wọ́ nú kí Olódùmarè gba orílẹ̀-èdè Yorùbá fún wa àṣẹ Èdùmàrè àmì ẹ̀ pọ̀. At Ọlápéjọ Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan Ọlọ́run Elédùmarè yóò túbọ̀ máa bá yín ṣe o àmì o orin ìgbà kékeré wa kan rèé o òjò dáwọ́rọ̀ padà wà níjọ́ mìíràn ọmọ iléèwé fẹ́ ṣiṣẹ́ from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù sí a àṣẹ ìṣe ilé ìta mọ́ kọ báyìí bóyá fásán mi lẹ́yìn kọ yìí. òkè tí English yẹn ni rain rain go away come again another day little children want to play òjò dáwọ́rọ̀ ọ̀dà ìyàwó Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael láti Sùúrùlérè also known as hallelujah ìbá gbọ́nmábí wọn ṣe é rí ọkùnrin mùsùlùmí bẹ́rìbẹ́rì yẹn wọ́n ti bẹ́ orí máa yẹn nínú ẹ̀mí ẹ̀yin ò mọ̀ pé orí olórí ló ń lò mo gbé fún láǹdẹ̀ ó ní ẹ̀mí ìdáríjì gan-an ni yóò dáa fún ìyá wa. ó dá o ẹ káàbọ̀ padà sáyà sí dáadáa ó dá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pápá kébù wọn mọ̀ gbé níbẹ̀ náà àkójọpọ̀ ròyìn wà nǹkan fìdílé ẹjọ́ kò déédéé wẹ̀ ẹ̀jẹ̀ bá ń gbà wẹ̀ ẹ̀kan rọra ẹ ló sápá kan ẹ̀kan lò sí kọ́nà kan àtò sínú ẹ̀rọ wọn wá gbó bẹ́ẹ̀ náà ni mo wẹ̀ ẹ̀jẹ̀ bá gbà ẹ̀kan wá nǹkan panu ẹ mọ̀ jẹ oúnjẹ ẹ mọ̀ jẹ kí o lórí ìsìnlẹ̀ rẹ̀ mọ̀ wá ẹ̀bà tẹ́ mọ̀ wá mọ̀là ẹ mọ̀ wá iyán ẹ̀kan wá nǹkan kí ẹ lè mú gààrí ẹ já mú gààrí lónìí kẹ wá mílìkì kékeré sí ẹ lè kú mílìkì oníkìní sí onípáwùdà ẹ kù sí tàbí kẹ já alágolo kẹ́ sì dá ẹ̀pà sínú rẹ̀ bó sì ṣe kúlíkúlí aláta kẹ́ wọ́n fi sọ̀rọ̀ àjíjà kébì wọn gbé débẹ̀ bọ́wọ́ bá dilẹ̀ ọwọ́ kan lẹ fi ń mú kínní ọwọ́ kan náà lẹ fi ń mú kúlíkúlí ṣùgbọ́n táìmù bá mú kúlíkúlí ẹ lè bá wa ṣí àì torí ẹ̀ ni mo fi mọ́ sọ pé tọ́wọ́ bá dilẹ̀ kẹ́ bá wa ṣí àì lálàkọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ̀yà dọ́dọ̀ ọ̀rọ̀ ti Natasha kégbàjarì síta ó ní wọ́n fẹ́ mú un pamọ́ ó lé èèyàn mẹ́ta bóun ṣe sọ̀rọ̀ tán lọ́jọ́ sí ta róhun yẹn ní UN ó láwọn mẹ́ta náà dúró dé òun níta náà gidi òun ó ní ọpẹ́lọpẹ́ àwọn palitarians tó wá láti ìlú mi ó nínú òun wá dùn pé yes ní tóun sọ rèé ó sojú yín o pé ṣé ẹ mọ̀ wòran òun wá síbí ẹ mọ̀ wòran fẹ́ mú ó ní àfi bóun ṣe ń yọ ọ gbọ́ by intelligence pé òun gbọ́dọ̀ padà sí Nàìjíríà o bóun bá padà sí Nàìjíríà Àbújá lọ́rọ́ ti gidi òun ní airport gbogbo àwọn olóòótọ́ tó ṣe é jáde báyìí ẹ̀ndúró de very dark man náà ẹlẹ́gidi ẹ̀ ní airport ẹ̀ndúró de Natasha ẹlẹ́gidi òun náà ọmọ Corper tó sọ̀rọ̀ ẹni kò náà rìpọ́ọ̀tù ní sẹ́kítẹ́ kí ló wá dé tó ẹ fi ń lé Natasha wọ́n ní tí Natasha sọ náà ni wípé wọ́n nígbà tí wọ́n ti suspend òun nílé ìgbìmọ̀ asòfin pé òun ò kí ń ṣe sínétọ̀ mọ̀ mo ní suspension yàtọ̀ sí pé wọ́n lé ọ lọ lé wọ́n rìkọ́ọ̀lù ẹ̀ wọ́n sì lágbára àti rìkọ́ọ̀lù ẹ̀ ilé ìgbìmọ̀ àwọn kinní ló lè rìkọ́ọ̀lù ẹ̀ constituency ẹ̀ àwọn èèyàn tó yàn wọ́n bẹ́ẹ̀ náà lè rìkọ́ọ̀lù ẹ̀ padà you are a senator bó tẹ̀ jẹ́ pé wọ́n suspend ẹ̀ ni you are still a senator nídìí èyí o lẹ́tọ̀ọ́ láti lọ kó sì dúró bí senator wọ́n ní tán pariwo lé lórí sínú o pé kí ló ń lọ sí mbẹ̀ nígbà táwọn ti suspend ẹ̀ pé kò lẹ́tọ̀ọ́ kò ṣe kí ní kí wọ́n sá ẹgbà ń wo mo ní o bá tiẹ̀ mọ́ sọ̀rọ̀ o bá mọ̀ bọ̀ kàn mú ọ wọ́n bá ti mú ọ bí táwọn èèyàn ti wá mọ̀ pé wọ́n fẹ́ pa ọ́ lẹ́nu mọ́ pátápátá nìyẹn táwọn náà ó fi mọ̀ pé ajẹ́pọ̀ tọ̀rọ̀ lárábìnrin sọ wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ ni ṣùgbọ́n ìròyìn ẹ̀ ò tí ì fẹ̀ lójú títí náà sínétọ̀ náà bá rí pé ọmọ yóò kò bá wà ó náà bá gbẹnu sí máìkì pé irọ́ o àwa kọ́ o gbogbo ẹ̀ ń bá ń lé Natasha kiri ẹ sọ́ra yín o láàkó yìí o gbogbo ohun tó bá ṣe ọrùn àwọn ló wà o ìwọ Natasha náà wá o àwọn kọ́ àwọn òsì àwọn ò mọ nǹkan kan sí o àwọn òsì ní èròǹgbà àti mú ọ wọ́n ti dẹ àwọn DSS lẹ̀ wọ́n ti dẹ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ̀ wọ́n láwọn ò dẹ èèyàn kankan lẹ̀ fún ọ o àti wípé gẹ́gẹ́ bí òfin Nàìjíríà ṣe fi kalẹ̀ wọ́n ní suspension ló wà ìyẹn ò túmọ̀ sí pé o ò lè lọ
ó lè lọ rẹpísẹ́ǹtì àwọn ò sọ nǹkan kan ebo lọ sọ ti ẹni wọ́n ń sára ń fọ́ ni pé sẹ́nu rẹ̀ mọ́ kí ló wá dé àwọn rán èèyàn sí ọ àwọn ṣe lóde àwọn ọ́fíìsì àwọn lẹ̀ àwọn wà rán èèyàn sí ọ lamẹ́ríkà bó dídí Amẹ́ríkà ṣe tó nílùú tó ní ọba tó níjòyè tó tún ní pírẹsidẹ́ǹtì tó sì jẹ́ Trump ló wà ń bẹ̀ tó fi sì múlẹ̀ ń bẹ̀ náwó sí àwọn mẹ́ta tán wá gidi ẹ̀ fóònù dà fẹ̀rí hàn ó yẹ kó náà ṣe kámẹ́rà ó yẹ ká rí o bí wọ́n ti fẹ́ gidi ẹ̀ o ní mọ́ dúró lórí wọ́n sọ pé mọ́ o àbí ó yẹ ká rí àwọn mẹ́ta tó fẹ́ gidi ẹ̀ a mọ̀ retí bóyá yóò fi síta ṣùgbọ́n senators láti sọ wọ́n ní àwọn ò mọ̀ nǹkan kan sí o wọ́n ló lẹ́tọ̀ọ́ láti lọ sí UN o kórè ìsọ̀n tó bá wù lọ́rọ̀ kan ẹjá wá dọ́dọ̀ tóun níbi tó náà ti gbóhùn sókè ó sọ kò bá kùn bí ọ̀rọ̀ tí gbogbo ẹ̀yin obìnrin àwọn obìnrin kò sí irú wọn bí àwọn obìnrin tán gbé plákáàdì tán láwọn ò sí lẹ́yìn Natasha pẹ́yìn àpabì náà wà ó sọ játijàti ọ̀rọ̀ sí ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu tóun. I begin to wonder that with what's happening with Senator Natasha Akpoti-Uduaghan, we've seen a lot of women, current senators, female senators like Senator Ireti come out and speak. We've seen women take the streets against Senator Natasha Akpoti-Uduaghan, saying she's blackmailing, saying that she should go and face her marriage. In fact, the latest one has come out is that she has 4 children from 3 different marriages, and you're expecting women to support women. How come that's not coming through when she's this bold woman who has spoken up against all odds? So it depends on the angle them Ireti Kingbe and all of that looked at it from. Today, this week, we're celebrating International Women's Day. There are times when we celebrate International Mother's Day and then we do Mother's Day. There's a difference between being a woman and a mother. Maybe they acted as women, not mothers. First of all, we should not understand that when you insult one woman, you've insulted all women. So whatever shame bestows Natasha is bestowing us and our children. What I expected is for us to deal with our pains inside. And as usual, we come out smiling or supporting each other. There's something we call the spirit of umoja. We have to stay together to fight the battle. We have to stay together to correct our challenges. We have to stay together to deal with each other. They might be thinking, oh, they've gone past that level. What I expected them to do is summon Natasha. When you summon Natasha, whether she comes or not is not the issue. Try to speak to her, make her understand that you are not representing Kogi only. You are representing all the women in that Senate. You are just 4 of you there, and you are representing more than 20 million women, meaning that you are our voice, you are our strength, that you remain unbroken, unchallenged. Now the issue is not about Natasha. Natasha is a woman. Natasha has her own qualities and her own flaws, but this issue is about her gender. We are dealing about her gender. Even you as a married woman, when you're not happy and you're boiling at home, your husband would have noticed that something is wrong with this woman, and then he would look for a way to approach you. If you look at Natasha's aggression, she's bottled up. Something is eating her, or something is pushing her. Senator Ireti should have called her to have heard her story, or are you saying that she could have shown support maybe by... I will not come out to attack a fellow woman like me. We can fight behind doors, but when we come out, we have to come out strong in the face of our adversary. So you shouldn't have come out to say this, because it seemed like they're taking sides. It seemed like they don't trust Natasha. It is not about trusting Natasha now. It is why would Natasha pour? What is the level of her anger and her frustration that she's bottling up, and then she came out in a public space to pour it. And whatever emotions Natasha has displayed, it supersedes and overrules every law in that house. This is a woman we are talking about. A woman must not be bruised. You can't afford to see a woman cry. And you know we women, we use these things, this emotion. We can swindle our emotions anywhere. We don't want women using their power as women to destroy men or to blackmail men. We don't want it. If that is the side that is coming from Natasha, no, we will not accept Natasha doing that. Because we also don't want our young girls growing up and then saying, yes, I can attract a man and hold him down with my body. No, you're stronger than your boobs. You're stronger than the physical features that you carry. You're a woman because you are strong. You're a woman because you're resilient. You're a woman because you are intelligent. You're a woman because you can hold down conversations. You're a woman because you can push when your man is weak.
So I would not, and I never expected such women. Definitely they took on Natasha Akpoti and not Natasha's gender. So they went against Natasha's person. Maybe I've heard some people say that this is a woman's issue. I mean, this is an allegation which can happen to them as well. Or their daughters, or their sisters. Yes. So what about those women who are going on the streets carrying placard and they are saying, oh, Natasha should face her husband, that Natasha should leave the Senate president alone? You cannot shame the shameless. When you enter a taxi, you enter a cab, and then they want to hail the cabman, they'll say Okwashewo. Okwashewo is a general statement. So meaning that you are Yawashewo, I am Yawashewo. When you say a woman is a shawo, it's a general statement. It does not matter whether you are a professor or you are a hawker. It does not matter whether you are a pastor's wife. When they want to get at you as a woman, they will say that. So they shouldn't have looked at Natasha's person. You can say Natasha is good. Natasha has 6 men for different this. All that is story. We all have our stories. But Natasha is not representing her person there. She's representing millions of women on that stage. So leave Natasha's person. I, as a person, people want to deal with my person, but I stay strong. You cannot attack Adeton as a person. You cannot attack me because I am just Adeton for everyone. I am just Adeton for the voiceless. That doesn't mean I'm perfect a person. But when I need to stand strong as a woman, when I need to hold my mantle as a mother, when I need to keep my tears and face my challenges, you can't break me. I'm sorry. gbogbo ẹ̀yin obìnrin lẹ́ti gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ru káàdì kiri plákáàdì tẹ́ ẹ rò pé bóyá ẹ̀ ń ṣe Natasha ara wọn náà ń ṣe o mo mọ̀ pé kò sí irú wọn ń bínú àwọn obìnrin wa àwọn ìyá wa bíi àwọn abiyamọ ni wọ́n sì ṣó ẹ̀fẹ́mi náà láìpẹ́ yìí wọ́n gbárùkù tì mí yóò dáa fún yín ṣé wá rí n tó mú obìnrin máa gbárùkù ti ọkùnrin kò sí n tó burú nínú kan gbárùkù tóbìnrin náà bẹ́ẹ̀ nígbà tí Natasha ó délé ìgbìmọ̀ asòfin tán dìbò fún àwọn tó dìbò fún mọ̀ wípé ó ti ní ọkọ méjì náà tiẹ̀ ló ní kì í sọkọ mẹ́rin ó kàn jẹ́ pé wọ́n ló bímọ mẹ́rin ni ẹlẹ́ẹ̀kẹta ló wà nílé rẹ̀ yìí àwọn èèyàn gbégbèkúgbè yìí ó bí méjì fàlákọ̀ọ́kọ́ ó bẹ́yọ̀ kan fẹ́lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta tó wà ń bẹ̀ báyìí tí ó sì mọ ibẹ̀ ni ó bí gbogbo ọmọ inú rẹ̀ sí kò tún ní mi ìmọ̀ láṣẹ Ọlọ́run kò ní dàrú ìgbéyàwó rẹ̀ ò ní dàrú òun lẹ́lẹ́ẹ̀kẹrin ọmọ tó bí kò ní ọkọ mẹ́fà ọkọ mẹ́ta ìkẹta ló wà nílé rẹ̀ yìí wọ́n sì mọ̀ kan tó dìbò fún yẹn ò sì divine rẹ̀ Natasha is different Senator Natasha is different bóbìnrin bá wá kọ̀ tán láwọn ò ní gbè tí obìnrin àwọn ọkùnrin àwa mọ́ gbè tí ra wa o ṣùgbọ́n kì í ṣe nínú àìdá o ìyún náà ló mú wa tá a sì gbè sí apàbíò lẹ́yìn ọ̀rọ̀ ni tó ń sọ o ọ̀rọ̀ sì ni Isabella náà sọ àwọn méjèèjì ọ̀rọ̀ gidi náà méjèèjì gbé sáfẹ́fẹ́. ẹ ti gbá ń tádé tó ń sọ láláìní tìjú ń gbowó wọn aláìní tìjú wọn ni wọn ní ìtìjú kankan ẹjá kó ń bẹ àmọ́ fún lọ́pdẹ̀tì lórí ti Natasha ẹjá sáré dé ọ̀dọ̀ Fubara tán tí ìjogún omi náà o bẹ́ẹ̀ náà làwọn ará àjọ náà náwó àbùkù sí Wike àti ààrẹ Tinubu wọn láàrẹ ló ń gun Wike gàlígàlì èmi náà wá wò pé kí ló dé tí Fubara náà nígbà tí Wike ti wá sí pọ́tá Fubara ò ṣe lọ ọbẹ̀ kó tiẹ̀ mójú ẹ̀ kánjọ fojú ara wọn kán tilẹ̀kùn wọn méjèèjì inú ilé bóyá kọ́kọ́ nara wọn ni kán kọ́kọ́ nara wọn bó bá rẹ̀ wọ́n kán ṣẹ̀ wá bẹ̀ra wọn àbí kílẹ̀ ni mo sọ tí ìrìbí tán ọ̀rẹ́ méjì ti jàrí wọ́n fẹ́ jà wọ́n mú wọ́n fẹ́ jà wọ́n sàǹsà gidi wọ́n bá fún méjèèjì lẹ́wọ̀n bá tilẹ̀kùn mọ́ wọ́n sì nára wọn tẹ́rùnlì nígbà wo rí àwọn méjèèjì wọ́n tún ń bẹ ara wọn wọ́n tún fara wọn mọ́ra ọ̀rẹ́ la ó máa sígbà tán ti fọ́ra wọn lẹ́nu dáadáa wọ́n ní tó yẹ kán ṣe fún àwọn méjèèjì alágídí ṣùgbọ́n ibi tó ti ń sọ yẹn lọ́wọ́ wọ́n ṣe protest o wọ́n ṣe protest dáadáa ẹja protest o ẹ bá ń tẹ protest sí lẹ́yìn protest kẹ wá bá ń tẹ ilé ìgbìmọ̀ asòfin náà tán láwọn ò rí lẹ́tà kankan pé Fubara ó ń parọ́ máwọn níta gbangba ni pé ó ṣàn wá ó wà ẹ̀mùsánà ni pé ó ń wá ojú ààrẹ àwọn ọmọ èèyàn kán lè ba àwọn jẹ́ kán lè fojú tẹ́ńbẹ́lú àwọn ó kọ lẹ́tà wọn lórí pópó alásáàrí pé ó wá sílé ìgbìmọ̀ asòfin sílẹ̀kùn fún tilẹ̀kùn mọ́ ń ta ó yẹ kọ́kọ́ bá ń tẹ àwọn tí ìjọ tán ṣe ìfẹ̀hónúhàn ẹ bá ń tẹ̀ sí káwá lọ ilé ìgbìmọ̀ asòfin kágbọ́n tán náà sọ níbi tí ń fẹ̀sùn kan Fubara wípé ó kàn wá cheap advert ni. Mr. President, Wike is acting out a script to further your 2027 nests. Barrister Wike's deep crave
to destabilize and derail Rivers State without being called to order. We can clearly identify the hand of Jacob to pave way for your re-election in 2027. President Tinubu should withdraw his minister or tame him or speak to him, whether privately or publicly. Stop him from insulting the elders. Stop him from insulting people that built Rivers State. Stop him from insulting the Ijos. If not for the Ijo nation here present, he will not be where he is. So from today, he should respect us, because without us, he wouldn't have been there. The Ijo National Frontiers urges President Bola Tinubu to rein in the Federal Capital Territory Minister Nyesom Ezenwa Wike. The Ijos made Wike who he is today. President Bola Ahmed Tinubu should put Wike in order, because this is getting too much. We have tolerated enough from Wike, and we are seeing that Tinubu is not saying anything. We want to appeal to you, Mr. President, sir, to call Barrister Wike to order. The Ijo people have never been conquered at any time in our history. And it cannot be in this 21st century. But remember that a man who has an endemic betrayal spirit will continue to show his true nature. It is your choice to choose between Barrister Nyesom Wike and the entire Ijo nation. Hands up! Yeah. Hands up! Hands up! Today the world will see that I'm Comrade Allen Gabriel, Speaker of Ijo Council, IYC Parliament. You can see that we have shown our bravery. Ijo people are not cowards. We told them we are having an emergency congress, and we came for the congress. They mobilized over 500 security personnel shooting directly at us. We are not deterred. This is just the beginning. Nyesom Wike cannot, he is too small to intimidate Ijo people. Ijo people are never minority. Ijo people are the majority in Rivers State, and majority, we have paid the ultimate price with our blood, making sure that we have all the intervention agencies that shot at us, live ammunition, our women are injured, physically in the hospital, but we are telling the world, we don't know what will happen next. They have just done what they can do, but we have told the world, we are Ijo people. And what we said, that Asawara will die, Asawara is a spirit that can never die. We will not allow them to repeat this again. We are more formidable in the nearest future. In the next couple of days, the world will see the movement of the Ijo people to show that we are Ijo people. And I'm fasting. This is the month of Ramadan. There's an Egyptian sheikh, and he said, when a man becomes a king or wealthy, Satan becomes the chief advisor and best friend. When he wakes up, Satan is standing by his bedside. When he wants to eat, Satan is standing by him. When he's going out, Satan is in front of him. So when leaders go into power, there are certain forces, unseen forces, which I also know. They will be around to give advice. And they will, if you are not careful. And then we're Africans. We know that there are juju, all sorts of automobiles, everything. They go to pastors. They go to Alpha. They go to Malam. They go to everywhere to call and invoke the name of the person who is in power and to control him. And it's possible. When I say Ahmed Bola Tinubu, who have been my friend since 1992 when we met closely during the campaign for MK Abiola, we have been in close, constant, and very good relationship, even when he was in exile during the Nadeko era. Now, he came to power, and I was the first person in that December 12 live broadcast. I said, this is the worst government for Ijo people in the history of Nigeria. And I meant it, and I meant every word of it. And from that time, he has all the power. He's the one who has the power to maintain the relationship that we have. He is president. He has all the paraphernalia of office around him and all this thing. You can't walk into Aso Rock as we used to walk into Bodilon. Now we can't walk into Aso Rock the same way we used to walk in. He has all sorts of people. He's the one that can maintain the friendship more than myself. I can continue. I can't leave Ahmed Bola Tinubu. It's not because I'm afraid of him, because relationship matters. Friendship is more than money, it's more than everything. I have been in very dear situations, and this man, Ahmed Bola Tinubu, who is now president, has stood by me, has taken shot for me, has made sacrifices for me. And this burden is on me today. I feel the pain every day as somebody who is close to him, somebody who can walk up to his bedroom, somebody who can walk everywhere unrestricted. I feel the pain inside me today that this is happening. But I know that when people get into a position like this, these challenges come up. I pray for him every day. Even this morning,
After Subi prayer, I had prayed for him. I cried sometimes because I'm seeing my friend. It's no longer behaving like my friend that was Ahmed Bola Tinubu before. And I prayed for him. So do you think he's terrible, Alhaji? As the lady said, do you think he's terrible at what he's doing? I cannot say it's terrible. It's a vicious circle in Africa. It's a vicious circle in Nigeria. Where one government comes after the other. They say they want to change. The issues are the same. Nothing has really changed. Oh, Goodluck was terrible. We removed Goodluck. We brought Buhari. Oh, we said Buhari was terrible. And now it's Ahmed Bola Tinubu. We say it's a vicious circle. We pray. All of us are praying. And we're expecting that between now and 2027, the Ahmed Bola Tinubu will change. It will be the Ahmed Bola Tinubu that I had known since 1990. Matters that were not before her and start to make decisions on those matters. The issue of defection was not before the Supreme Court. The issue of defection is still at the High Court. So how did the Supreme Court get those matters into the Supreme Court to make pronouncement on it? Other than that, there were people behind the scene dictating to the Supreme Court what the Supreme Court ought to say. So they have said it. And I think the governor was in a haste to have accepted the judgment. Alhaji Dokubo, that would be, if I may, that would be impugning on the integrity of the Supreme Court. Yes, I am. No, the you Supreme can, Court has no. integrity in Nigeria. No, Alhaji, we will not allow you impugn on the integrity of the Supreme Court. So if the Supreme Court is wrong, if the Supreme Court is not called, in your words, the Supreme Court can just decide that you, as the person interviewing me, you should, and immediately they go you, they call you, or you are sent to a firing squad because the Supreme Court said so. That's why the Supreme Court final and nobody can talk when there is glaring corruption. Alhaji, in his pronouncement. Alhaji, yes, I understand what you're saying. I understand what the grievances are. The analogy you gave is not particularly the same. What we're saying is that the analogy final. I gave, the same judgment. Was there no same judgment about defection in the case of Plateau State? But 13 or 15 people defected to a different party. What I'm saying in essence is that you can disagree with the judgment of the Supreme Court, but you have to accept it without impugning on the integrity of the Supreme Court. That's what I'm saying. I will not accept it. I will not. Ó dá ẹ káàbọ̀ padà ẹ já wa lọ nísàn kan náà sí ọ̀dọ̀ Àṣàkẹ́ níbi tá a ti gbọ́ tán ní bàbá rẹ̀ ti sọ̀rọ̀ báyìí wá wo nílé tẹ fọ́nrán bàbá rẹ̀ sí o so gbogbo yín náà lẹ́ẹ̀ ti rí bàbá ẹ̀ ti sọ̀rọ̀ ó náà ti parí ẹ̀ ó ní kò sí jà mọ́ láàrin òun àtọmọ òun tí bó ṣe ń sọ̀rọ̀ igan pé ọmọ òun wá ilé fóun lọ́wọ́ ó ní lẹ́nu yín láti gbọ́n ẹ̀ báyìí o owó ẹni tó wá ń gbogbo àwọn tó wá ń gbèrò yìí fògànà kiri pé Àṣàkẹ́ ti ra lé fún bàbá rẹ̀ Àṣàkẹ́ ti ṣe lé ìtẹ́lẹ̀ bàbá fowó gbé olóṣù wọ́n ní kò sí tó jọ o àwọn náà sì gbọ́ lẹ́nu Àṣàkẹ́ àwọn ní right up sọnù náà ń kọ́ kiri ṣùgbọ́n tá a fẹ́ sọ ẹ fi ti bàbá lẹ̀ tí bàbá ti sẹ́tù báyìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ń tá wá fẹ́ mẹ́nu mọ́ ni ti ọmọ Àṣàkẹ́ àti ìyàwó rẹ̀ kì í ṣe ìyàwó ẹ̀ bíbí màmá rẹ̀ sódà kásàkẹ́ náà sí tí bàbá rẹ̀ sí fún ìyá rẹ̀ tó rà ń gbọ́ tán ní ìyá rẹ̀ sáwọn ọ̀rọ̀ kan fún wá ti ẹ̀jọ́ òótọ́ ni bóyá yẹn ló ṣe kórìíra bàbá rẹ̀ so wá yẹ kó náà gbégbèsè tó ń bá bínú sí bàbá rẹ̀ sí ọmọ tó náà bílẹ̀ sí òní bínú sóun náà kò wá ọmọ rẹ̀ kò gbé kọ́ọ̀lù kò tọ́jú ọmọ tó o bá sì ní kí ìsọmọ rẹ̀ ó ṣe DNA kó o lè mọ̀ pọ́mọ rẹ̀ ni ó sáà ti bí kó o tó blow ó tó sórí ire ló ti bí àwọn eré gẹ́lẹ̀ eré yán jarun pàlúra wọn a sì gbọ́ pé ó fẹ́ ìyá rẹ̀ àmọ́ bóyá ẹ̀gán ti lọ lọ́kọ mi ṣùgbọ́n sàbímọ fún ọ bóyá ó sì gbà láàyè kò kúkú bí gbogbo ọmọ rẹ̀ sójú kan owó lè tún obìnrin yẹn ṣe tó bá bá àṣemọ́ṣe lọ́wọ́ rẹ̀ tẹ́ bá sì nífẹ̀ẹ́ ara yín ó lè tún ṣe ibi wọn náà owó ló tún ọ ṣe owó ní tún yàn ṣe mo èmi náà wo fọ́tò mi ìgbà tẹ́mi náà mo rí hàn báyìí mo ní sọ́bẹ̀ ẹni bọ́mì náà rí gbogbo wa náà la ní past tọmọ yẹn bá níwà dáadáa ó yẹ kó tún ṣe ni kó má bàa gbẹ́sẹ̀ lé ìrìn àjò tí òun àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀ rìn tán fi sí pọ̀ mọ́ ìwọ náà rí tọ́jú ọmọ rẹ̀ o tó ń ṣe fún bàbá rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kọ́mọ rẹ̀ náà mọ̀ sí fún ẹ kó mọ̀ sí bẹ́ẹ̀ fún ọlọ́la o ìwọ lówó ju bàbá rẹ̀ lọ o lónìí báyìí ọmọ rẹ̀ náà yóò lówó ju ọlọ́lọ́la ó di dandan
àdúrà tóbi mọ́ gbà nù pé kọ́mọ kó ga káwọn ọmọ wa ga jù á lọ kò sírù kó tá lè dé lọ́kàn tiẹ̀ náà sì rèé kọ́mọ rẹ̀ ga jù ọlọ́run àgbàládùá ó tẹ̀ yẹ pé ọ̀gá a sì gbàdúrà kó jábọ́ ẹ má gbàdúrà kó jábọ́ yóò jábọ́ torí ilẹ̀ ẹ ń bá ń fẹ́ kéèyàn ga òun náà máa ga ni ọ̀gá o ọ̀gá jù báyìí lọ ṣùgbọ́n jọ lẹ́yìn tó bá ṣẹ́tù bàbá tán ṣẹ́tù ọmọ rẹ̀ náà kó jẹ́ kíyà rẹ̀ náà rí jẹ́ ń bẹ̀ ìbá tí ìṣepẹ́ ẹja kó jẹ́ kíyà rẹ̀ náà rí jẹ́ ń bẹ̀ ìbá tí ìṣọ́ta rẹ̀ bẹ́ẹ̀ bá sì ti jà yẹn ò ní kán mọ̀mọ́ rí àwọ̀ rẹ̀ lára rẹ̀ ó ti fẹ́ rí ó ló sàbímọ fún ọ àbí ó ti ẹ̀ jẹ́ kí ọmọ rẹ̀ náà mọ̀ kó mọ yìí pé bàbá àwọn lówó kó sì rí lára ìyá rẹ̀ kò wá sí bó ṣe tọ́jú ọmọ rẹ̀ tó bí à ń jẹ́ ìyá rẹ̀ ìwọ̀nba tó bá ń fún nítọ́jú yóò mọ̀ drop fún ìyá rẹ̀ ìyá ò jẹ́ ń bẹ̀ jọ ẹ̀wọ̀n èèyàn ṣe mọ́ ṣe báyìí ná ó ṣe sẹ́tù bàbá tán má jẹ́ kí arábìnrin yẹn tún wá jáde lọ́la o kó náà tún wá gbé ọ sórí afẹ́fẹ́ o kó náà má jẹ́ kó náà wá gbé ọ pàápàá jùlọ ọmọ rẹ̀ owó bá sì ṣe ń sọ̀rọ̀ yìí àwọn èèyàn náà wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ sí bàbá rẹ̀ o wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ sí wọn pé ibi tẹ́ ẹ̀ ṣe sílẹ̀ ti fẹ́ jẹ́ pé ọlọ́run ló yọ bàbá yẹn pé ká ní ara bàbá dáadáa ni páwọn ò ní dá sí àwọn kan sọ bẹ́ẹ̀ pé àwọn ò ní dá sí àwọn ò tiẹ̀ ní pé ká lára bàbá yá dáadáa àwọn ò ní dá sí rárá àwọn ò ní jẹ́ kí kó sí kíní wọ́n nítorí tó ṣe bàbá náà ṣe wà mẹ́sífù mo ní ìmẹ́sífù God orin bàbá wa Sunny Adé sáàràn tí ọmọ rẹ àti ìyá ẹni tó bí fún ọ ó náà bá sì ti lọ lọ́kọ míì ìyẹn ò ní kó wọ́n tiẹ̀ kó lè torí tí àbùkù bá bá yóò tabọ́ ọmọ rẹ o tábùkù bá sì ti tabọ́ ọmọ rẹ yóò tabọ́ wọ̀ náà nítorí olówó dé iná ọlọ́run ó fún ọ ní ọgbọ́n àtòyè tó fi ná fún ọ ẹjẹ́ wá kó ń bẹ́ ẹjẹ́ adọ́dọ̀ Ojajuni ó sọ̀rọ̀ tó pọ̀ àmú fọ́nrán ẹ̀wà ṣùgbọ́n ká tó mú ẹjẹ́ aṣọ atótónu ti wá lé lórí o wọ́n lájá tó lọ lé ẹkùn tó bọ̀ wọ́n lá kí ọkú ewu náà ìpàwòdì okú ewu Ojajuni olórí ọ̀dọ́ àwọn Afẹ́nifẹ́re táwọn ajínigbé jí gbé láìpẹ́ yìí tán jù lẹ̀ òun ló ti jáde wá sí press brief ó ní àwọn oníṣẹ́ ibi yìí ti gbé ibùbá wọn tó 55 camps fún àwọn ajínigbé ó ní wọ́n ti gbé káàkiri wọ́n ní ibi tó ti fẹ́ mọ́ sọ̀rọ̀ bí agbọ́n káàkiri ilẹ̀ Yorùbá Ojajuni ó lóun lo ọjọ́ 12 gbáko ní ibùbá àwọn ajínigbé ó ní bẹ́ẹ̀ lòun ti ń yọ ọ gbọ́ pé ní ibùbá l'Oǹdó l'establishment l'Ọ̀ṣun nílẹ̀kìtì nílògùn nílẹ̀kọ̀ọ́ ó dárúkọ gbogbo tán ní sí ó níbi kan náà wà tó ń jẹ́ Ìbíló mo ní Ìbíló mo ti gbọ́rẹ́ àbí Ìbílò ó ṣàdárúkọ bẹ̀ títí tó fi dẹ́kọ̀ ìyẹn rẹ̀ èkó wọ́n ní gbogbo bẹ̀ náà ní àwọn ní hidden campus yìí àwọn èèyàn wá ní báwo ló ṣe mọ̀ ní òun yọ gbọ́ òun lo ọjọ́ 12 láàrin wọn ó ní wọ́n sì ń fi bragado pé ológa o gbogbo ń tà ń sọ rí o àsọwọ́ Afẹ́nifẹ́re náà ni ó tù sí Afẹ́nifẹ́re iṣẹ́ ráyé yín lóde gbogbo ń tà ń sọ rí o fọjọ́ kan pé security summit rí ó wá padà dé security summit ní Ojajuni ń pariwo ní ìsìn security summit ní ń pariwo káàkiri ní ìsìn àbí kí ni bàbá Sunday Igboho ń sọ ẹ jẹ́ ká káwọn ọmọ wa wọgbó ẹ jẹ́ ká kóǹbù gbogbo onúgbó wa ẹ jẹ́ ká lé àwọn Fúlàní àwọn wo ló gbé Ojajuni onífúlàní ni án ṣé kò yẹ kí ṣé ìṣẹ̀kọ̀ ńlá ni Ọlọ́run fẹ́ fi kọ́ àwọn Afẹ́nifẹ́re báyìí àtàgbàlagbà wọn àtọmọdé wọn ṣé ìṣẹ̀kọ̀ ńlá pàápàá jùlọ ó ní wọ́n ń wọ aṣọ ológun ni mo léèyàn lè bọ́ sọ́jà kó ra aṣọ ológun tàbí kó rè ìran wọ́n ní aṣọ ológun làwọn ilé ń wọ̀ ò mo ní ṣé wá ń fẹ̀sùn kan àwọn ó sàsọ gbogbo ẹ̀ àti Yorùbá àti English ẹ sábà ń sá ti Yorùbá sí tí Yorùbá láwà fẹ́ gbọ́n bí ẹ bá ń sá ti Yorùbá sí
ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá bá padà dé àdìbàdàn lọ́dọ̀ bàbá wa Oríyọmí Hamzat ntàn náà wọ́n kọ́rọ̀ dàálẹ̀ lórí ọ̀rọ̀ kidnap àwọn náà ń wọlé wàá mú àwọn wọn kànlẹ̀kùn bí àlejò wọ́n bá ti sílẹ̀kùn báyìí wọ́n tẹ̀lé ẹ o wọ́n bá ti gbọ́n lọ báyìí wọ́n tọrọ owó fún Ogbeni ni ó yá ẹ bá ń sá sí ilé agbára. By aero contractor. On our way to Abuja, we get to a town called Akoko, shared boundary between Okogi and Ondo State. We be ambushed by the Fulani herdsmen, about 10 of them dressed in the military uniform. The funny part of this attack was ambush was the Fulani herdsmen attacked us just about 2 minutes to the military checkpoint and Amateku security network in Ondo State. In the course of this ambush, 9 of us was kidnapped, and among 9 of us, I sustained 2 bullet injuries in my bumper, and which one has successfully been removed, and I still have one in my body now, which we are still hoping by God's grace next week or over, we're going to remove it. The purpose of this press conference is to address, as a matter of urgency, to address a very critical security challenge that is facing the Southwest, particularly the Ondo State government. I hereby call on His Excellency, the Governor of Lagos State, Sowore, to convene a very serious security Southwest governor security meeting and youth involvement in order for us to tackle this security challenging the Southwest. And also, I'm calling on the governor from Ondo State, Honorable Lokayida, to His Excellency. He can call after I've been released. About 6 to 5 incidents have happened in Ondo State, and more are still coming. And to further strengthen the security architecture of Southwest, the Southwest security needs to be taken consciously as matter of urgency, because the Fulani herdsmen, they are here to attack, particularly Ondo State, based on political promises that these people failed during the general election. In the course of this, my experience in the hands of kidnapper, I faced a very serious torturing. Every day I was subjected to 8-hour torturing every day, and for 12 days there's no water, no food, despite the fact that I sustained bullet injury. But I bless God, bless family, friends, coalitions of Yoruba youth, many Nigerians who stood up and come to support me when I was being kidnapped by this Fulani herdsmen. The purpose of this press conference is as a matter of urgency. Now the Fulani herdsmen want to strike in the next 2 weeks to attack the Southwest. I hereby call on Lagos State Governor, His Excellency Babajide Sanwo-Olu, to convene a very security council meeting that will involve the Southwest youth. Particularly, I don't want to share some certain things that this people told me because of national security, but I'm going to share some that is very important to the South. In Ondo State, I was taken to 7 camps out of 27 camps that this Fulani herdsmen have. And in Ekiti State, they have 60 camps. In Ogun State, they have 7 camps. And in Osun State, they have 7 camps. In Ogun State, they have 5 camps. And these people promise to attack. Serious, massive attack. So, any governor of Southwest who believes that the priority of every sons and daughters of Karo Jew is very important to him, he must take this security precautions very important for us to address this once and for all. You may think it's happened to Ojajuni today, it may be the next tomorrow. Nobody, because I never think or dreams that being kidnapped by Fulani herdsmen. When our leaders, our father, the former SSG to the federal government, that is Chief Falayiwe, narrated the experience he has with the kidnapper, I was told it's a joke, but I experienced it. I don't pray for my enemy to experience such a challenge. So, the Southwest government, the board is your call if you want life and property to be safe. In fact, these people confessed to me that they were the one that kidnapped a full G&G bus along Shagam Expressway around January. And to G&G motor transport, there are vital information I need to give you, which we don't need to dispose on the national TV. Southwest is under security threat, particularly Ondo State. Ó dá náà lẹ́tí bọ́ lẹ́nu Ojajuni ó fún ìjọba ní oríṣiríṣi advice náà bá gbà, ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ fún wípé Ojajuni ó jẹ́jọ́ lóko lọ jogun omi orí ti kú ọyọ́ o, wọ́n tún ń sọ tí ó mú ọ tún padà sínú ibi tó ti ń bọ̀ o, àwọn ará bíi wọ́n mọ lé rẹ o, gbogbo àṣírí wọn tó ń tú yìí, àwọn tó ń tú àṣírí wọn fún tó jẹ́ àwọn ìjọba mọ̀ wọ́n o, èyí tó ṣẹlẹ̀ lóńdó èbó sá gbọ́ tí ìjọba sọ wípé àwọn olórí wọn mọ̀ sí wọn láwọn ní intelligence wáwọn olórí wọn mọ̀ sí kan padà rí báwọn olórí wọn ìwọ ló mọ gbogbo location ibi tí kìíní sáà wá dúró lójú kan. Ìgbà mélòó gan ni ìjọba ó fi gbé helicopter pé ó yá ẹ̀sùn tàbáwọn drone tán lò ní ìsìn tán máa fi ṣe surveillance? Ìgbà mélòó? Ẹ wo iṣẹ́ ríbi tán ṣe lẹ́dó, wọ́n ń wọ inú igbó tán ń fọ́ gbogbo ibùbá wọn ni lẹ́dó, wọ́n sì sọ pé gbogbo àwọn ibùbá yẹn wọ́n ní síbẹ̀
tó bá ti mú yàn tílẹ̀ bá ti sún wọn tàbí tó ti rẹ̀ wọ́n tó bá ti súnmọ́ bẹ̀ wọ́n níbẹ̀ náà máa sùn sí nínú igbó wọ́n sì ń kọ́ àwọn ilé ribiribi. gbàmí ìbẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn tán rè kọ́lé wọn ní àwọn ọmọ Ìgbò wọ́n rè dìvẹ́lọ́pù nínú igbó anyway mọ̀ tí ẹ̀já sọ̀rọ̀ ọmọ Ìgbò àwọn Fúlàní lélẹ̀ a sì kìlọ̀ tó tójúmọ́ là ń pa láriwo síbẹ̀ náà pẹ̀lú tọ́jájúni ní ìsìn ṣèjọba sọ fún yín pé òun ṣe tán àti máa wọnú igbó kankan lọ ṣé ìjọba sọ fún yín pé òun ṣe tán àti tọ́jájúni sáàmọ̀ sọ́ra rẹ̀ torí ń bá ṣẹni lẹ́ẹ̀kìní kò bọ́dọ̀ ṣẹni lẹ́ẹ̀kejì o ẹ̀sán kò bá ti tójú ẹ̀ wọlẹ̀ kò ní bọ́ bá kò so mọ́ o sáàmọ̀ orí òun sọ o ó dá ẹja kó mẹ́ja Adébàdàn lọ́dọ̀ bàbá Oríyọmí àwọn náà wọ́n ní experience àwọn kan náà ní experience Ọlọ́run ní jẹ́ kán jí bàbá wa gbé ṣùgbọ́n àwọn èèyàn tàn jí gbé ọ̀dọ̀ wọn náà máa ń sá lọ náà máa ń sá di wọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ní oríṣiríṣi àwọn nǹkan làwọn ti gbọ́ pé wọ́n kàn ilẹ̀kùn àwọn bíi 5 láwọn ń wá báyìí táwọn ò tí ì rí tán wá kàn ilẹ̀kùn mọ́ inú ilé ọlọ́pàá ni o àwọn àmì ni wọ́n ní wọ́n iṣẹ́ àmì wọn ìṣọ́ ọlọ́pàá o ṣùgbọ́n aṣọ wọn náà wọ̀ ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹja gbọ́. nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí ojú wa ń rí nǹkan lára tó ojú wa ń rí nìsín ni pé lọ́gànjọ́ òru wọn lè mọ kanlẹ̀kùn gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ ẹ sílẹ̀kùn tẹ́ ẹ bá ti sílẹ̀kùn tán sójà lẹ́rìí bẹ́ẹ̀ wọ́n wọṣọ sójà wọ́n gbé àwọn tí wọ́n bá wá bá wọ́n gbé wọn lọ bí wọ́n bá gbé wọn lọ ẹ bá dé ọ̀dọ̀ àwọn sójà wọn ò ní wò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá wọn ò ní wò sí bẹ́ẹ̀ bá a bá sì ń fura pé wà lọ́dọ̀ ẹ̀ka àwọn ọlọ́pàá kan bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn àwọn náà ò ní wò sí lọ́dọ̀ wọn tó bí wọ́n bá kànlẹ̀kùn lé rẹ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ tó o bá rí pé wọ́n wọṣọ sójà mọ̀jẹ̀ wọn mú ọ jáde o ó ti lọ bí èèyàn 5 báyìí tá à ń wá o tó yẹ pé aṣọ sójà wọn wọ̀ lọ bá wọn wọ́n ṣe sójà o tí wọ́n ń gbé wọn lọ. ó dá o ẹ káàbọ̀ padà ẹja wá dé Ogun State níbi tá a ti gbọ́ pé ọlọ́pàá kan ó para rẹ̀ lẹ́nu iṣẹ́ o ariwo sọ o iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ohun tó ṣokùnfà ìdí tí ọlọ́pàá kan Ajẹ́lẹ̀ Olóyèdé tó fi gbẹ̀mí ara rẹ̀ lásìkò tó wà lẹ́nu iṣẹ́ o wọ́n ní Ajẹ́lẹ̀ Olóyèdé gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá Antin-Trai fi léde wọ́n ní ó jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá tó ń pèsè ààbò fún iléeṣẹ́ tó wà ní Ìgbẹ́sà ní ìpínlẹ̀ Ògùn. Odùtọ́lá ṣàlàyé pé ọlọ́pàá kan láti oríko iléeṣẹ́ náà tó wà ní Èkó ó ní tọlọ́run lójú Stephen ló dé bá Olóyèdé níbi tó ti gbé orí lé tábìlì tó jókòó sí ó ní nǹkan bí aago 1 ọ̀sán kọjá 20 ìṣẹ́jú. Agbẹnusọ ọlọ́pàá sọ pé Stephen béèrè lọ́wọ́ Olóyèdé pé ṣé kò sí nǹkan kan tó fi gbólé tábìlì tó sì fún lésì pé kò sí ohun tó ṣe òun. Kò pẹ́ ni Stephen lọ sí ilé ìgbọ̀nsẹ̀ tó sì fi báàgì àti ìbọn rẹ̀ sórí tábìlì. Odùtọ́lá ní kò pẹ́ wọ́n gbọ́ ìró ìbọn tí wọ́n sì bá Olóyèdé nínú àgbàrá ẹ̀jẹ̀ ó fi ìbọn Stephen ó fi para rẹ̀. Stephen sì bí pé kí ló sí ọ́ tó ń ronú ní kò sí ìwọ náà wá gbébọn lẹ̀ tó jẹ́ pé kọ́ọ̀lìgì ẹ̀ ni sẹ́ẹ̀rì wà kó ń ló para rẹ̀ torí kọ́mọ́rì kó bẹ́ẹ̀ tó níbọn o. Odùtọ́lá ní kò pẹ́ wọ́n gbọ́rọ̀ ìbọn tí wọ́n sì bá Olóyèdé nínú àgbàrá ẹ̀jẹ̀ ó ní ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé Olóyèdé lọ sí ilé ìwòsàn Ọ̀tà General Hospital tí dókítà tó wà lẹ́nu iṣẹ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti jáde láyé o. Àwọn ọlọ́pàá ti ṣàbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé wọ́n ti mú ìbọn tó fi pa ara rẹ̀. Òkú rẹ̀ ti wà ní yàrá ìgbókùpamọ́sí ní ilé ìwòsàn Ọ̀tà General Hospital fún àyẹ̀wò àti ìwádìí agbẹnusọ ọlọ́pàá. Ó fi kún pé wọ́n máa gbé ẹjọ́ náà lọ sí iwájú ẹ̀ka tó ń rí sí ìwádìí ìwà ọ̀daràn èyí tó wà ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéran l'Abẹ́òkúta. Eléyìí ní agbára ó fẹ́ kó bẹ́ni ẹlẹ́ni. Tí Stephen náà bá yá gbọ́n kó mọ́ fọwọ́ kan ìbọn rẹ̀ o lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà sì rí wọ́n ní wọ gloves kó mọ́ fọwọ́ kan wá rẹ̀ tán bá máa ṣe àyẹ̀wò kan lè rí pé òun ló fọwọ́ ara rẹ̀ mú ìbọn tó print ẹ̀ ó wà lára àbọn àkóbá ni ọmọjà àràkóbá o òun ò sì ní bílíìfù pó lè lo ìbọn fún láti para rẹ̀. ó dá àwọn ẹ̀yà wá sáré dẹ́kọ̀ níbi tán ti sọ wọ́n ní ẹ̀fúra o ìpínlẹ̀ Èkó ló ń léwájú nínú àwọn tí àrùn diphtheria ń bá jà tó ń dà láàmú o. NCDC
ló kanjú abẹ́ǹkó ẹ̀ka tó ń rí sí ìkápá àti ìdènà àrùn lórílẹ̀‐èdè nàìjíríà Nigeria Center for Disease Control and Prevention NCDC ti kéde pé ìpínlẹ̀ èkó ló ń léwájú nínú ibi tí àrùn diphtheria ti ń jà jù ní nàìjíríà báyìí. Bákan náà ni NCDC fi kún pé èèyàn 23 míì ni wọ́n tún ti lùgbàdì àrùn náà ní nàìjíríà gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí NCDC fi síta lójú òpó wọn ní bí 20 èèyàn lẹ́kọ̀ọ́ ló ti lùgbàdì àìsàn yìí o. Wọ́n ní bí 20 èèyàn lẹ́kọ̀ọ́ ló ti lùgbàdì àìsàn yìí. Ìpínlẹ̀ Katsina ni wọ́n ní èèyàn 3 ló tún ti lùgbàdì àrùn náà èyí tó mú àpapọ̀ rẹ̀ jẹ́ 23. Wọ́n ní kí ló fa àjàkálẹ̀ àrùn èyí tẹ́ ò bá gbàgbé ọ̀sẹ̀ tó kọjá la mú ìròyìn wá tán sọ wípé wọ́n kófìrí ẹ̀ ní King's College nípínlẹ̀ Èkó. Yàtọ̀ sí ọmọ tó kú náà àwọn 14 míì tún wọ́n bára wọn lé ìwòsàn táwọn òbí fi pariwo wípé asọmọ kan ti kú tẹ́ ẹ̀ sọ fáwọn. Ẹ̀yin òbí ẹ bá ti kófìrí àwọn ọmọ yín àbí káwọn ọmọ ti ẹ̀dùn ńlé náà àbí kán máa lo máàsì lọ kò yé mi o. Ní báyìí ẹ jẹ́ padà sékòó lórí ọ̀rọ̀ ti ọmọ Corper pátú rẹ̀ lélẹ̀ tí mo fẹ́ fún yín. Mo fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí àwọn update kan jẹyọ mọ̀ọ́mọ̀ fi sí inú àkójọpọ̀ ìròyìn ni mi ò fẹ́ sọ ní lérèfé ká lè ráàyè ká fẹ́ àga dáadáa ká jókòó. A gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá TUC ṣùgbọ́n ká tó gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ update tá à ń gbọ́ nísìn ni pé kan nínú àwọn lálákọ̀ọ́kọ́ ọmọ yìí náà ọ̀rọ̀ méjì ló sọ wọ́n ló kọ́kọ́ sọ kan ó bá ojú ìkan bá imú ojú tó lọ bá Èkó náà ni torí Èkó ló ti ń ṣáàfù wọ́n ló sọ̀rọ̀ sí Èkó wípé Èkó ń rùn ìdíṣẹ́ ònìkan ni ó kọ́kọ́ sọ ṣùgbọ́n ó ti wá bẹ̀rẹ̀ báyìí torí wọ́n fún ní gbàgbós lẹ́kọ̀ọ́ wọ́n kó fún kòbàkòbà lẹ́kọ̀ọ́ àwọn Gen Z kó fún pé ó ṣe lẹ́kọ̀ọ́ ń rùn àwọn èèyàn wá ní abára ìdí tí wọ́n ṣe ń kí fún rèé tán ṣe ń fojú sí ọmọ yìí lára ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ni wípé ó ṣàti bẹ̀bẹ̀ ó ti apologize lórí ìyẹn ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n wá ní ìkan lára àwọn agbẹnusọ ààrẹ ló bá jáde ló bá kọ sórí ayélujára rẹ̀ pé capital offence capital punishment járe mọ̀ tó mọ̀ capital punishment ìdájọ́ kú nìyẹn àwọn ológun náà wọ́n ṣe fún ó ní ṣé wọ́n mọ̀ pé iṣẹ́ ológun ní í ṣé wọ́n mọ̀ pé òfin tó de àwọn ológun tó de ọlọ́pàá ló de paramilitary náà làwọn èèyàn bá kígbélé wípé ẹnìkan lọ pa àbí nǹkan ṣe yín ni abálájọ tí Ọ̀gbẹ́ni ti Delta yìí tó fi sọ wípé wọ́n ti so oògùn sáàrẹ̀ abẹ́ ẹ̀gbọ́n tí ó tó sọ bẹ́ẹ̀ ni àṣàrí ìdòkúbọ̀ ó ní wọ́n máa ń sóògùn sáwọn olórí ni ó ní gbogbo àwọn tó yí ààrẹ ká ó lọ́pọ̀lọpọ̀ wọn ó ní wọ́n ti lọlé aláwo lọlé oníṣègùn lọlé aláàfáà ẹ ṣàgbọ́ n ò kàn ráàyè sátótónu lórí ẹ̀ ní Yorùbá ni àmọ́ yọ sí síra wọn toró wọnú ara wọn láwọn yẹn bá lèmi náà bá ní ó dá wọn ó kọ́kọ́ lọ sí research àwa náà ṣe àgùnbánirọ̀ rí òfin wo ló dé wọn bá àti ẹ̀ka ńgbà náà asọ́ọ̀tì sí òtún Nàìjíríà ṣùgbọ́n àká òfin wo ló dé àwọn ọmọ ìná tán rè sílẹ̀ bàbá wọn gbogbo òfin wọn pátápátá tí mo kà kò sí ìkankan tó attract capital punishment ìyẹn ìdájọ́ kú pátápátá kan lé kúrò ní camp tàbí kó ṣe extension táwọn ẹgbẹ́ rẹ̀ bá ń kúrò ní camp kó ń lo bí ọ̀sẹ̀ 3 mo sì rántí arábìnrin kan tá a jọ sáàfù ńgbà náà ní Sokoto wọ́n extend di tiẹ̀ làwa fi bá ní batch B batch A làwa batch B tó yẹ kán ti lọ káwa tó dé ká gba kínní lọ́wọ́ wọ́n ó nìkan ni ò bá wọn lọ tàbí kán mọ̀ fún ní àlàwáǹsì ẹ̀ fáwọn oṣù kan àbí kán dá sí 2 kán dá àlàwáǹsì ẹ̀ sí 2 jíyà tí gbogbo ẹ̀ṣẹ̀ wọn attract nìyẹn tí agbẹnusọ ààrẹ wá jáde làwọn yẹn wá ń bí pé ṣé ìwọ yìí sì lọ ìwọ ìsáàfù sá ṣé wọ́n gan sí àgùnbánirọ̀ rí sá lọ́rọ̀ kan a wà tẹ̀sílẹ̀ agbára a gbọ́rọ̀ lẹ́nu arákùnrin ìṣùgbọ́n ká tún tó gbọ́ a tún sáré mú àbọ̀ ti Sowore a jẹ́ yín ní alọ́lẹ́rí nínú lérèfé Sowore tẹ̀lé lọ sí sẹkítẹ́rìàtì wọn lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n nígbà tán fi débẹ̀ tí àwọn tán ní kó wá tán gbọ́ pé Sowore tẹ̀lé wọ́n náà yà dànù ni wọ́n sì náà wà lọ́fíìsì tẹ́lẹ̀ o wọ́n ní àbí wọ́n ṣe pòórá mu ní Sowore ní jẹ́ bẹ́ẹ̀ Sowore ní jẹ́ bẹ́ẹ̀ torí wọ́n ti mọ̀ pé àwọn lè lùsì sí àwọn ó lè implicate àwọn àṣẹ̀wọ́n àṣẹ̀bó lè jáwọn gan-an máa lùsì iṣẹ́ wọn ẹ̀já wa gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá yìí náà a mọ̀ fún yín lábọ̀ bí bá ṣe ń jáde.
that clearly the constitution of our country clearly gave freedom of speech to every citizen. So for us in TUC, we are strongly advocating for freedom of speech. People should be able to air their views. But also, we should also note as well, it's just as if the fact that I can air my view, I cannot walk into your station, Jeffrey, and I will start raining abuses on you. Yes, you are not a public servant. But public servants should also understand that Nigerians are passing through pain. So even if we come out and abuse them, I've listened to the president. The president has said that, oh, you can come out and abuse me. So it should not just be in words, it should also be in action. So as citizens, when people are frustrated, when someone cannot eat, when you are doing 010 or at times even 000 in terms of meal, you will become frustrated. You will become agitated. So you could come out. Maybe the only place you could have your evening meal, it's going to Facebook to post some things there. I mean, hypothetically, that could be your meal for that evening. Òun náà ní sọ wípé tínú bá bíyàn àti wípé bébí bá ń pààyàn yóò bínú. Ara tí Ọbásanjọ́ sì sọ lánàá rèé wípé àwọn yúùtù Nàìjíríà revolution ń bọ̀ lọ́dọ̀ wọn. Ṣé ìwà sára rẹ̀ rèé? Torí mo rántí ọ̀rọ̀ Ọbásanjọ́, torí ẹ̀ mo sì sọ fún yín pé ẹ má jẹ́ á da mẹ́sẹ̀jù bàbá nù o. A lè mọ́ ka messenger sí ìyẹn bàbá fúnra wọn, ṣùgbọ́n mẹ́sẹ̀jì wọn ẹ jẹ́ á fi sí apá òsì, ọwọ́ òsì ká má fi jẹun. Nítorí ẹ̀ ní nígbà míì tán bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn tó máa ń fún àwọn bàbá Ọbásanjọ́ yẹn ní benefit of doubt, nítorí pé ń táwa ò rí ìṣòro tá a kọjú àwọn tí wà ń bẹ̀ rí, wọ́n ti débẹ̀ rí. Ẹ sì gbọ́ lẹ́nu Àṣàrí Dòkúbọ̀ tó ní wọn àwọn tí ń tán bá wọn ṣiṣẹ́ máa ń lóògùn fún wọn nígbà tí èèyàn bíi káti ẹ̀ ní èèyàn bíi 200 ló ń ṣiṣẹ́ l'Aso Rock. Ààrẹ lè tí ó lọ ilé aláwo, ààrẹ lè tí ó lọ ilé oníṣègùn, ààrẹ lè tí ó lọ ilé adáhùn sí, tó sì yẹ pé torí èèyàn kan náà ni tán fẹ́ máa sọ̀rọ̀ fún pé tèmi ni ó gbọ́, sórí ẹni ngan ò ní dàrú tó jẹ́ leader. Ẹ jẹ́ á gbọ́rọ̀ síwájú sí. So they should also understand, they have to develop this resilience to understand that people are frustrated, people are hungry, people are tired. So if they decide to vent, I strongly believe that the government should see this as should not personalize it and come after such individual. Imagine a young lady carrying out her NYSC function. What does she really have to do to bring down government? So it is about personal frustration that she has aired. So I think that the government should be, they have to persevere much more. They have to be much more tolerant, and they have to have this deep level of patience with Nigerians, because people are passing through a lot as it stands today. So that is my advice to government. They should take the back seat and allow some of all these, allow people to vent, because if you don't vent, you may not feel good at all. But also, overall, when we do this, we should also try to do it within the expected norm and with some level of decorum as well. I know that in their rule book or whatever, I think they call it a bylaw. I was listening to one of the bylaw, reading the bylaw, it said not to be rude to constituted authority. So it says any member, that's any core member, who is rude to a constituted authority shall be tried by the core disciplinary committee, and if found guilty, be liable to extension of service for a period not less than 30 days with half pay. Constituted authority here, I don't know, I don't think it was defined, whether it is the core of NYC authority or the federal government or the state government. Maybe help us out on that particular one. As to in terms of the NYC lady and the rule in the book, I believe that if we have not read that book for a while, I've left NYC for I'm sure donkey years ago for a very long time now. But if you check, there may be something about remuneration. I've learned that even the NYC, as of today, they have not paid them the improved remuneration. So where there are rules, there are responsibilities as well. So the NYC should also discharge that responsibility. They shouldn't bring their the rule to bear when it will bite the person, to use it to witch hunt people. First, NYC, if they are paying those corps members, let's say 120,000 naira, 150,000 naira today, I'm not sure that particular corps member will be frustrated. So they should also carry out their responsibility as well, not to come with the full weight of the law to say you have broken this law, when on the other part, they are not fulfilling some obligations that they ought to fulfill. Ẹ bá ń sábọ̀dá ìlàtẹ̀wọ́ ṣé ti gbọ́ báwọn wọ́n ní gbogbo ibi tí òfin bá wà responsibility náà tẹ̀lé ẹni tó bá la àlàkalẹ̀ òfin lẹ̀ pé ojúṣe náà wà ń bẹ̀. Ìyẹn ò kọ́kọ́ mú iṣẹ́ ṣe náà kó tó rú òfin, ẹni tó la òfin kalẹ̀ náà òun náà lójúṣe. Kí ni ojúṣe ìjọba? Ṣé wọ́n mú ṣẹ? Tó fi wá di pé àwọn aráàlú ń bú wọn. Ṣé bí wọ́n kùnà nídìí ojúṣe wọn náà ni?
wọ́n wá fẹ́ kí àwọn aráàlú kàn dúró tiri kàn máa wòran suffering and smiling. Ó dá ẹ ṣeun ẹ ti ṣe justice ṣe ẹjá kó ń bẹ̀ ẹjá wa sáré dé NEPA náà ní PHCN níkẹjà. Wàhálà tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí ìwé ìròyìn gbé àwa náà gbé táwọn ọmọ iléeṣẹ́ ológun tán ya abubẹ̀ tán na àwọn èèyàn àṣẹ CCTV kámẹ́rà wà wọ́n sì ní àwọn ó ṣe iṣẹ́ ìwádìí ẹ̀ ń wá rán wọn ẹ wò hàn náà nù ẹni bá ń ya wọlé tán kó mọ̀dá ní civilian fẹ́ lọ bájá o ẹni tó líìdì wọn ni ó jẹ́ pé ó wọ blue sórí yẹn gbogbo ibi náà fi CCTV kámẹ́rà sí ẹ sì wọ́bi kán ẹ sì kó ẹ wò ṣe láti lọ ná àwọn èèyàn yìí lẹ́jẹ̀ gbèsè o torí wọn fún yín ná kẹ́ bá mọ̀ wípé impunity ti pọ̀jù Nàìjíríà mi ò mọ òyìnbó tí mo lè pè é láì ṣe pógun ṣẹlẹ̀ wọ́n rè bá àwọn Sambisa àwọn Fúlàní herdsmen tá à ń pariwo lé lórí látijọ́ yìí o wọ́n wọgbó torí ẹ̀ ní àánú Ojajuni ṣe ń ṣe mí pé àwọn ará bíi wọ́n mọ tó yẹ kán ṣe wọ́n kàn wo ibi tó yẹ kán lọ lo agbára wọn sí wọn lọ bẹ̀ wọ́n wá ń jálẹ̀kùn lẹ́kùn kí náà fi yàtọ̀ sólè ẹ gbọ́ kí ni wọ́n fi yà àwọn ọmọ ogun iléeṣẹ́ Nàìjíríà rèé o Air Force àwọn ọmọ ogun yín rèé o àwọn ọmọ ogun wọn rèé o tí nǹkan bá ṣẹ̀mí wọn tí nǹkan ṣe wọ́n gbà mí ẹ má bìkítà fún wọn o ẹ má káàánú wọn o ntí ẹ wo nǹkan olówó iyebíye wọ́n bàbẹ̀ jẹ́ ẹ wò wọ́n kò sí assurance pé wọ́n rí ìdájọ́ fáwọn ará bíi nísìn ojú omi bó lè ṣe máa wọlé rè ẹ sáàmù wò wọ́n na ségè sí àwọn èèyàn aṣàdúpẹ́ eléyìí tó jẹ́ cleaner wọ́n fi ilẹ̀ ó ráyè lọ àwọn ọ̀gá yẹn náà ń wá wọn lọ́fíìsì gidi ni ìbọn náà sì kó lọ́bẹ̀ bínú bá wá déédéé sí wọn bí ń bẹ̀rùn sáà ní yìnbọn lùyàn sáà ní pààyàn ń bẹ̀rùn ẹ mọ̀ wò bá ṣe nà wọ́n o ṣe ti rí táàsì láyé ológun torí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín pé ṣé bá ṣe ná Ojajuni rèé àwọn kidnapper kí ni ìyàtọ̀ láàrin kidnapper táwọn ilé tí yìí ò bá lọ kú mọ́ wọn lọ́wọ́ ńkọ́ wọ́n jáde wọ́n á deny ẹ̀wọ̀n kan deny news yẹn wọ́n deny yẹn ṣùgbọ́n àṣírí wọn ti tú báyìí ta ni ó wàá fìyà jẹ ológun gbogbo bó ṣe máa ń ṣeré ní báràkì wọn o ohun tí ò jẹ́ kán láǹkúrí pé kán tètè ya kán lè dáàbò bò lúre o ohun tí ò jẹ́ kán tí ìwọ̀n ni àwọn lákúráwá lásán àwọn Boko Haram àwọn agbésùnmọ̀mí àwọn jihadis àwọn Fúlàní lásán àwọn tó ń halẹ̀ mọ́ rèé o àwọn tó ń halẹ̀ civilian mọ́ rí mú o bí ìgbà tọkùnrin bá ń nu obìnrin abẹ́rẹ́ rí bọ́n ṣe ń fọ́ gbogbo ẹ̀ wọ́n bọ́n ṣe ń na ẹni ẹlẹ́ni látàárọ̀ ìwọ tó ń retí kí Nàìjíríà dáa kọ́lọ̀ mọ́ jẹ́ kí Nàìjíríà happen sí ọkọ̀ tó mú òótọ́ ó ti happen sí Ojajuni àwọn náà sì ti mú òótọ́ bàbá Sunday Igboho yóò dáa fún iṣẹ́ àwa ti mọ̀nà iye yìí náà rárá kò yí padà Yorùbá nation lọ́nà iye náà tó ń lọ sílẹ̀ òmìnira bàbá Bánjí Akíntóyè àní wáìntì wọ́n sì ní wá gbogbo wá tí òmìnira wá bá dé. ẹ yá lọ sínú ìròyìn táwọn fi káde rẹ̀ ńlẹ̀ lónìí ìròyìn táwọn fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí òun náà ní ti àwọn ọmọ ìyá méjì o tá a gbọ́ wípé wọ́n dolóògbé wọ́n náà para wọn ní lẹ́yìn ìwádìí l'Amẹ́ríkà àwọn aláwọ̀ dúdú nìyẹn. ọmọ ìyá kan náà tí wọ́n jẹ́ twins ìbejì wọ́n ní wọ́n mísì flight wọn tó ń lọ sí Boston ṣùgbọ́n kò pẹ́ sígbà náà ni wọ́n pe àwọn ẹbí wọn pé wọ́n ti para wọn sí Georgia on the mountain there is fire on the mountain wọ́n ló kù wọ́n wà lórí òkè kan làwọn ẹbí bá yarí pé àwọn ò gbà ó wọ́n láwọn ò ní gbà wọ́n ní àjọ kan tó ń jẹ́ GBI ìyẹn Georgia Bureau Investigation ló gbé àbájáde ìwádìí kalẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Amẹ́ríkà wọ́n ní kíní yìí ò clear sáwọn wọ́n ní ejò lọ́wọ́nú pàápàá jùlọ tó tún jẹ́ ọmọ dúdú wọ́n ní àwọn ò gbàgbọ́ pé àwọn ọmọ ìpara wọn wá ṣe kúlẹ̀kúlẹ̀ ìwádìí dọ́dọ̀ àwọn òbí wọn ní sáwọn ọmọ yìí ní jàrí sán jàrí wọ́n ní wọ́n jàrí táyé kàn ijó lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ́wòra yín ó sì wá já wọn lẹ́nà para wọn táyé kàn ìmọ̀ wòra wọn ni ó sì wá já wọn lẹ́nà para wọn
pé àwọn ò gbà o, àwọn ọmọ yìí wọ́n máa ń look after themselves ni o, pé àwọn ń retí wọ́n ń lé ṣùgbọ́n wọ́n pe àwọn páwọn miss flight ṣàdédé náà ti kú bó náà ṣe kú sẹ́bẹ̀ yẹn ṣe máa kú nù náà wọn Áfíríkà wọn Amẹ́ríkà bá kó ẹnu bò wọn tí ìṣẹ̀lẹ̀ rú ẹ̀ ti ṣẹlẹ̀ sí rí wọ́n ní ẹ lọ wò bóyá gbé taxi bóyá wọ́n gbé ajé ìgboro làwọn pè ń Ìbàdàn àti ní Ogun State lábẹ́òkúta bóyá gbájé ìgboro ìyẹn Uber àbí taxi àbí ọkọ̀ aṣẹ́wó nǹkan ewu èyí tó bá gbé nínú wọn bóyá ibi tó ti ń lọ tí bóyá nínú mọ́tò náà wà tí flight wọ́n ti mọ̀ pé flight àwọn ti mọ̀ pé àwọn ti late láti mú ọkọ̀ bàálù bóò náà ṣe wá dé orí mountain kankan èèyàn kan ni yóò gbé wọn débẹ̀ kí ló ṣẹlẹ̀ ẹ wádìí ẹ̀ dáadáa àbáwọn ọmọ yìí ó kàn déédé kúrò ní airport tàbí lọ́nà airport náà bá ti ìdíbẹ̀ wọ́n wà á kọrí sí mountain wọ́n wà ibo náà ti rí ìbọn náà fi para wọn sán lò bọ́n ni wọ́n ní kán mọ̀ jẹ́ kí wọ́n parọ́ kán mọ̀ fi dúdú bò wọ́n lójú lórí ọ̀rọ̀ yìí o àwọn èèyàn ti wá ń pariwo síta wípé ẹ̀mí dúdú pé ó níyì o ẹ mọ́ pa dúdú sí e o Amẹ́ríkà mo gbèdì fún yín o gbẹ̀yìn dúdú tẹ́ wà ń bẹ́ Ọlọ́run mọ̀ sọ yín o yóò mọ̀ sọ àwọn ọmọ yín o ní rí jù báyìí lọ nínú ìròyìn tòní oníyàn sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó ìbínú àtúnfìdí para pàdé lọ́la láti Olódùmarè báyìí ẹ bá yọ ẹ bá pín kókalẹ̀ kókakó ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ bá kọ́ sínú comment section ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà rìn gínìgínì tí kú mìíràn tí kú mo lérò pé mo ti rìn gínìgínì ẹ̀yin náà ẹ gbanú comment section lọ́kẹ́ rìn mi gínìgínì ń bẹ̀ àfẹ́ pàdé lọ́la láti Ọlọ́run ibà ọ̀pàpà parada yín náà ni o gbogbo ń tá a sọ lẹ́nìí kíni allegedly and reportedly àfibàyàn lórúkọ jẹ́ o àfẹ́ pàdé lọ́la ire ojú owó rí ire kàbìtì and I love you. Bye for now.